mo máa tún kí yín káàbọ̀ sínú ìròyìn ọlọ́mọlétò ní òbó lójú ọjọ́ lọ́dọ̀ yín ní gbogbo ibi tẹ́ bá ti ń wò wá èmi àtàyà àwa ń bí òun ọdún tuntun 2025 mo tún kí yín káàbọ̀ àti ń dúró dè yín. Ẹ wá nǹkan fìdílé ẹjẹ́ àjọ tẹ́tí lẹ́kọ̀ọ́ nínú ìròyìn tó ní lábala lérèfé tá a mọ́ gbà wọlé tá a mọ́ yọjú lójú wíńdò náà là gbà wọlé tètè tá a yọjú lójú wíńdò Ṣẹ́gun olówó òkèrè la rí o adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run níbi tí gómìnà ti gbàlejò rẹ̀ gómìnà Adeleke gbàlejò Ṣẹ́gun bẹ́ẹ̀ náà làwọn èèyàn ń kí mẹ́sàn-án mẹ́wàá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run bá wa dóòlà ẹ̀mí rẹ̀ kúrò lọ́wọ́ kó òjijì wọn kan tí ẹ̀ ń ṣe láwàdà wọ́n fi ń pa wẹ̀ẹ́dẹ́ wọ́n ní bóyá àwọn adájọ́ sàríà ló dájọ́ fún pé irú adájọ́ tó dárú ẹjọ́ ìpé èèyàn gbádìyẹ wọ́n sì dájọ́ ọkú fún wọn ní kò yẹ ní sàríà mú ní ẹ̀yìn èèyàn sàkákàsíwọ́ yẹ̀yẹ́ ṣùgbọ́n nù yẹ̀yẹ́ náà a máa rí ọgbọ́n kan ń bẹ̀ o lọ́rọ̀ kan àwọn èèyàn wá ń pàkíyèsí mi sí nǹkan kan torí ẹni tó ṣe introduction tó ṣe MC nínú àpèjẹwẹ̀mú yìí ó ń dárúkọ èèyàn kan Àjọkẹ́ Foundation ọdún 6 sẹ́yìn ló ti ń sáré kiri ó ti náwó ó ti nára mu wá ní àwọn èèyàn mọ̀ lágbára o bó tiẹ̀ bá ṣe introduction níbo ni Bíọ́lá Adébáyọ̀ wà ní ọmọ pariwo Àjọkẹ́ Foundation àmọ́ páwọn èèyàn ti ń gbìyànjú kó tó di wípé Ọlọ́run mú ìròyìn yẹn já gbangba láti ẹnu Bíọ́lá Adébáyọ̀ ó yẹ kí Bíọ́lá Adébáyọ̀ wà ń bí àwọn èèyàn ló pàkíyèsí mi sí lèmi náà ní ó dá n ó tẹnu mọ́ ó yẹ kí Bíọ́lá Adébáyọ̀ wà ń bí Àjọkẹ́ Foundation lè ti mọ́ ṣe ọ̀rọ̀ ìfẹ́ dàbí ọ̀rọ̀ ìyá àbèjì ọmọ aráyé le téèyàn kan ti kọ́kọ́ gbé ti àǹtí Dáramọ́lá kó tó wá di wípé Ọlọ́run kángun oore sí ọ̀dọ̀ Àgbàlá Gabriel ẹ jẹ́ ká mọ̀ ìka tó bá tọ́ sí mu la fi remú irú Bíọ́lá Adébáyọ̀ yẹn pè síbí náà òun lọ́lọ́ ń lò pátápátá tó fi dé iṣẹ́ ìlàdé ọ̀tọ̀ làwọn tó bẹ̀rẹ̀ ń foundation bí ìgbà téèyàn ń kọ́lé ni ọ̀tọ̀ làwọn tó gbé dé window level ọ̀tọ̀ làwọn tó gbé dé lintel ọ̀tọ̀ làwọn tó ṣe roofing ọ̀tọ̀ ni ẹni tó wá ṣe finishing Bíọ́lá Adébáyọ̀ lọ́lọ́ ń lò fún finishing ṣùgbọ́n àwọn òwò á ṣe àríyànjiyàn bíi àwọn èèyàn ló pàkíyèsí wá sí lánìí ká pé àkíyèsí àwọn ará bíi náà sí o nítorí Ṣẹ́gun olówó òkèrè ti di ìlú mọ̀kábá bẹ́ẹ̀ náà ni Ọlọ́run ti gbé kúrò ní ipò ibi tó fi pamọ́ sí torí àwa fẹ́ gbàgbọ́ wípé Ọlọ́run fi pamọ́ ni àwọn ọ̀tá rò pé àwọn ń ṣe tàwọn ni àwọn rò pé àwọn ti kógojá lórí ọ̀rọ̀ rẹ̀ ṣùgbọ́n Ọlọ́run gba ògo padà wípé òun ló ní ògo lè gbogbo lórí ayé Ṣẹ́gun mo ti ní kàn fi kíní ìṣe múvì kí kàn fi ṣe múvì ìyún nìkan ntẹ̀mí fẹ́ kí Bíọ́lá Adébáyọ̀ kó ṣe nù kó mọ̀ tiẹ̀ bá wọn ṣe gbọ̀ngbọ̀n títì kankan adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run abẹ́rẹ́ ń tán ti dájọ́ ọkú fún iwájú gómìnà ló wá yìí o ẹ̀wù bọ́lọ̀ ń ṣe wá dàbí sítórì Mọ́díkáì nínú Bíbélì Ọlọ́run ní agbára ó gbà lọ́wọ́ Ámánì tó ti wọ́n ti pète ikú fún wọ́n ti ṣe gálò fún pé ibi náà pa ó sì jagbà ó sì fi ẹ̀mí Ámánì ó fi di ó yẹ kán fi ẹ̀mí gbogbo àwọn tó wà ń di ọ̀rọ̀ yìí náà di ọ̀rọ̀ yìí. ó dáa nígbà yẹn já kò ní Ọ̀ṣun state tí ó ẹja fi Ṣẹ́gun àtìyá rẹ̀ àti bàbá rẹ̀ àti gómìnà lẹ̀ ẹja wá tún rìn súnmọ́ gómìnà míì ní ìsinyìí ibo la wá ń lọ gómìnà Fubara ẹbọ bíi gómìnà Fubara na ọwọ́ wọ́n sì ń sọ̀rọ̀ sí gbogbo àwọn tán fi ilé ìgbìmọ̀ asòfin ilẹ̀ tán láwọn katapọ́ọ̀tì wọn kó ń PDP wọn náà bọ́ sí APC àwọn fẹ́ ṣe ti Wike tán sì ń ṣe ti ẹ̀rí kò tí ì kúrò ní ẹgbẹ́ PDP ó sì wà ń bẹ̀ ó jókòó bẹ́ẹ̀ wọ́n nílé láàpò tí ń jókòó dèdí bẹ́ẹ̀ náà ni gómìnà Fubara ti wá ń pàṣàmọ̀ fún ọ wọ́n ń pàrokò fún ọ wípé ẹ wá lílọ ní kẹ́yìn bọ̀wíbọ̀ ẹ ti lọ róògùn ẹ̀ sí. I want to say this maybe for some persons somewhere who are still mixing up issues. We have only one assembly, and that assembly is headed by Right Honorable Victor Okuju. A group of friends, they embarked on what they call Sinbad journey. Halfway the vessel, while they were coasting, they now realized that they were entering inside the den of devil and sharks. They now retrieved. It is too late. It is too late. And the truth about it, we're not going back. We're giving them enough room. As it stands now, our major target is the interest of Rivers State and to continue to defend the integrity of governance. So as long as I'm concerned,
We have moved on. Let me thank everyone who has made this very possible. We made a promise to you that we'll continue to keep the interests of Rivers first. Ẹbí bẹ́ẹ̀ bá wojú ara dáadáa ẹ rí i pé ojú ẹ̀ gan-an ó gbé iná rù ó ń gan-an lákọ̀ ló wà ìjà òsì always guiding kò tiẹ̀ wo ṣe fún Wike rárá Ọlọ́run fi ṣe pàṣán fún Wike òun náà sì dúró òun náà ti mí ní Wike tẹ́lẹ̀ ló bá yá di ọwọ́ Ọlọ́run ó yá ẹ fi mí na Wike dáadáa bẹ́ẹ̀ náà làwọn èèyàn kan ń pín àwòrán tẹ́ rí lápá àlàáfíà Ìkirì wọn ní bóun ni Wike ṣe wá rí báyìí nígbà tán wo picture Wike lókè lọ́hùn ìgbà tó sì wà ń gómìnà tó sanra dáadáa lólò náà bá ń ta sí pé ó sì change picture kó o change ẹ̀ sí bó o ṣe ń rò bó o ṣe rí nìsín àwọn èèyàn burú ẹ jẹ́ pò ń bẹ́ ẹ jẹ́ wá bọ́ọ̀dì sọ́dọ̀ fọ́nrán kan tí ń rè ní káàkiri nìsín yóò lórí ìbéèrè kan tán bí ìyàwó ilé kan wípé bí ọkọ rẹ bá níye báyìí tí wọn náà níye báyìí èló ní àpapọ̀ iye tẹ́ ẹ nílé ló bá sọ pé owó ọkọ òun nìkan lówó táwọn nílé owó tí ẹ wá ń kọ́ sóò ní ìdàpọ̀ mọ́ ni ó ní owó tòun ni ṣùgbọ́n owó tọkọ òun it is our money but owó tòun it is my money mo ní bọ́kọ bá ra mọ́tò méjì our cars bó bá kọ́lé our house so ó bá ti jẹ́ owó tiẹ̀ it is mine àbí ó dá ẹjẹ́ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ ó ti ń fa wuyewuye wọ́n sì ní tó ń fa ikú òjijì tí ìjẹ́ káwọn ọkùnrin pẹ̀rì ẹgbọ́n ṣe lóòótọ́ ní sí ẹrù wíwo ẹrù táǹkàǹsù náà ń dìlé àwọn ọkùnrin lórí ẹ̀yìn obìnrin ẹ bá ń tẹ̀sí ẹjẹ́ gbóhùn rẹ̀ kẹwàá bá ń sọ argument yín sínú comment section. If you have $100,000 now, your husband has $30,000. We're talking about submission. How much does the family have? The family has $30,000. My husband is the head of the family, right? Yes. So he has $30,000. So that's the family money. So your money is your money. Your husband's money is you people's money. Of course. And if you have $100,000, your husband has $20,000. How much does the family have? 220 none. Why are you doing your mouth like this? Ààrẹ ọkùnrin ló wáyé àbí ọkùnrin nìkan ni kó sáàmọ̀ forírọ ó dá ọkùnrin tó bá ti gbọ́n ní ìsìn ó dẹ̀ já kó ń bẹ́ẹ̀ já lọ sọ́dọ̀ talẹ̀ ń wò ìtẹ́mọ̀ ta ló jọ ẹ zoom ẹ̀ Bobrisky nínú gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run tí wọ́n ń ṣe tán sọ àsọtẹ́lẹ̀ òun náà mọ̀ ní àsọtẹ́lẹ̀ fún yín ẹ bá ń sí òkè. I can't wait to see you all in 2025. I pray that this new year is going to give us a lot of goodies, a lot of merry, we're going to do so well in this new year. You and I are going to be doing so good and in good health, wealth, and enjoy. I cannot wait to wish you guys a happy new year. Love you. Ẹ sì sàmì àdúrà nígbà fún yín ẹ sàmì ẹ mọ̀ wò tẹ́ ń tí ń ṣàdúrà ẹ sá ṣe àmì ẹ já kò ń bẹ́ o ẹ máa arákùnrin tí máa ń kọrin yìí tó máa ń kọ ṣé o lè náwó yẹn tán mo ti náwó yẹn tán ó yá ó ta lẹ́nu ó ta lẹ́nu Ọ̀gbẹ́ni ní ń kọrin fún Ospopi o ẹ̀ ń béèrè lọ́wọ́ mi pé sí Ospopi ti jáde ni kò ì jáde o ṣùgbọ́n arábìnrin tó mú fóònù rẹ̀ lọ́wọ́ ìbẹ́ẹ̀ bá wojú fóònù rẹ̀ dáadáa wọ́n ó tún play fún yín Ospopi wà lórí online ó sì nìkan máa náwó fọlọ́rin nínú ẹ̀wọ̀n òun náà nù. Ṣé ti rí àbí kí n zoom ẹ̀ jẹ́ n zoom ẹ̀ sókè. Ẹ sá farabalẹ̀ ẹ rojú rẹ̀ dáadáa ìtumọ̀ rẹ̀ náà ni wípé n tá a gbọ́ ni wípé Ospopi wà nínú ẹ̀wọ̀n báyìí bá a ṣe ń sọ̀rọ̀ ṣùgbọ́n nígbà tí Ọ̀gbẹ́ni yìí tí ògo rẹ̀ ó fi búyọ arákùnrin tí ń kọrin Ospopi gan ti wà nínú ẹ̀wọ̀n. Ẹ mọ́ sọ pé kéèyàn kankan mọ́ wá sọ pé fọ́nrán yìí ti pẹ́ o fọ́nrán yìí ò pẹ́ o ọkùnrin yẹn ń sọ wọn ò ní àǹfààní àti lo orin rẹ̀ ní ohun rẹ̀ ni ó ń sọ wípé Ospopi náwó virtually yẹn ni pé online ó náwó ẹni tán náà wà lẹ́wọ̀n nìyẹn ẹ̀wọ̀n ìlú èbò tẹ́lẹ̀ náà anyway ṣùgbọ́n ó tún wá rán yẹn kò mọ̀ bó náwó owó wà lọ́wọ́ rẹ̀ nu gbogbo owó tán jí ọwọ́ àwọn kan ló wà ṣùgbọ́n wọ́n láwọn ọlọ́pàá Nàìjíríà náà wọ́n náà ti ń wá arábìnrin kiri o wọ́n náà ti ń wá kiri o wọ́n ní táwọn bá sì tètè rí wọ́n ní ẹni tó kọrin fún wọ́n ní òun ni wọ́n fi ṣàpèjúwe mú ní àmọ̀rí nǹkan o ṣé àmọ̀ wò náà bóyá lóòótọ́ náà ń wá kiri báwo bá tí ìmọ̀ wá kiri ẹgbọ́n sólẹ́tọ̀ọ́ kí wọ́n mú arábìnrin yẹn
sóun ló ní wàhálà ni àbí ẹ ló ní connection pẹ̀lú ọsibọ́bì ó yẹ kán bí léèrè àwọn nǹkan kan ó dáa ẹ̀ṣẹ́ ẹ̀bà wọn wá ọlọ́pàá Nàìjíríà ká mọ̀ wò bóyá ń wá lóòótọ́. I don't want to commit sin. I don't want to commit sin. 2025. I don't want to commit sin. Don't give me money to marry wife. I don't want to see revolution again. Don't give me money to marry wife. I don't want to commit sin in 2025. I don't want to kill revolution again. Ẹ̀yin náà gbọ́ ìdáhùn tí arákùnrin ti ń kọjá lọ yẹn tó fi dá lóhùn ó ní tó bá lówó kó lè gbólóso wàhálà àti ẹnu ó wà tọrọ owó ni o ó wà tọrọ owó ni o pé kán fóun lówó kóun rè márì sáwọn fún yàn lówó rè márì ni à ń kankan ṣe máyì ó ti làágùn ó ti pariwo láì lo máìkì kò lo mẹgafóònù ẹ̀mí ẹ̀ ti fẹ́ẹ̀ bọ́ torí ẹni tí ó fún lówó kò bí ṣe ń ranjú kọ́ lọ ń sànú ẹjọ́ ẹ bá ń fún níyàwó ẹ mọ̀ wulẹ̀ fún lówó ẹ fún níyàwó tààràtààrà ayé mi ó mọ̀ ga o wọ́n ní àtifẹ́yàwó àti gbéyàwó lẹ́jọ́ nú òṣòro rárá owó ọbẹ̀ gangan nìṣòro ọbẹ̀ ẹ jẹ́ àpò lọ́dọ̀ arákùnrin ìjàre ó ti sú ayé ti sú òun rówó gbólóso 2024 ó wá fẹ́ ṣe new year resolution àwọn èèyàn ni ó wà bọ́ gbéyàwó náà tán bá ti wá gbéyàwó fún ọ tán tó márì tán ta ni ọmọ bọ́ fún ìyàwó ẹ̀ lówó ọbẹ̀ ọ̀rọ̀ ìyàwó dàbí ọ̀rọ̀ mọ́tò ni àbí ìṣèkan la rí ní ìsìn tó ní 100,000 òun ló ní 30,000 ọkọ òun làwọn jọ ni eléyìí tí ò wà ní 1,000 kankan ní ìsìn kí ni òun àti ìyàwó rẹ̀ ó jọ ni ó sì kó nǹkan kan sẹ́gbẹ̀ẹ́ ń bẹ́ ń bí díríǹkì o ẹjẹ́ kó ń bẹ̀jàre ẹjẹ́ àgbà Kogi lọ o àmọ́ gbọ́ wọ́n ní àwọn olólùfẹ́ Yàyà Bello wọ́n ní àfimọ́ ṣe ya jáde tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo tí wọ́n sì ń ké pẹ̀lú inú dídùn àti ayọ̀ tán fòfáyọ̀ wípé Yàyà padà sí Kogi wọ́n ti gba béèlì ẹ̀mọ́ ló máa ṣe o ìlú àìmọ̀ níbi tí Délé Fárótìmí ti sọ wípé olódodo ti jẹ́ victim ní Nàìjíríà so yẹ kí Yàyà Bello gan lẹ́nu ọ̀rọ̀ àwọn ará Kogi náà ẹ wò bọ́n ṣe túyáyá tán wá pàdé Yàyà wọ́n ti ẹ̀tún wọ funfun nẹ́nẹ́ náà tó jẹ́ wípé epo ti ta sí aṣọ àlá wọn àbà wọn ti yí ẹ mọ́ fọ́ o wípé irú àwọn eléyìí náà tún dìbò fún Yàyà Bello ó lè jẹ́ pé lẹ́gbìmọ̀ aṣòfin lẹ́tì rí Yàyà Bello lọ́dún tó ń bọ̀. ó ga o wọ́n kọrin mi láwọn níyọ̀ sí bó ni ò ṣe ní lo àsíá APC àbẹ́ẹ̀rẹ́ àsíá APC lọ́wọ́ rẹ̀ ni bó ni ò ṣe ní lo awúrúju wọ́n ti fa awúrúju rú àwọn Nàìjíríà lójú ó ga o the more you look the less you see ẹ pẹ̀lẹ́ ti yín Nàìjíríà ẹ pẹ̀lẹ́ ẹ rí àwọn olóòótọ́ náà máa di eyín mọ́ ṣùgbọ́n àwọn eléyìí wọ́n ti this is a movie this is a movie náà wọ́n kọ script gbogbo ń tẹ̀wọ́ yìí ni ẹ gbàgbé ẹ ìyẹn ti lọ́nu ẹ gbàgbé chapter yẹn ó ti close. Chama afa na. Ya speak well. O di mo. Ama ni Igbo fuma na isuru mi Igbo iga bana. It's not again. Afa wan. Afa ngwa mbu Fatima. Anna ya bụ Mohammed. Are you serious? Sasa yi muta na Igbo. Si Fulani mi dey speak Igbo. Nwanne unu na ifugo na ya na. Local government. Eh? Local government also bia. Alambra State. Oyaka. Ifugo na ya. Abu citizen of Anambra State. Ẹ ti ń gbọ́ Abu citizen of Anambra State ọmọ Fúlàní ẹ wò bó ṣe sọ Ìgbò mọ́rán ó lóun ti di citizen
òótọ́ sì ni gbogbo ọmọ tó bá bí bẹ̀ ní ìsìn wọ́n ti di síta ẹ̀ ní ìdákan ó lè di ìkan náà àwọn olóyè wọn láwọn ọmọ wọn àwọn ọmọ ọ̀rọ̀ ọmọdọ́mọ wọn bọ́n sì máa gbalẹ̀ rí wọ́n mọ lẹ̀ gbà wọ́n mọ bọ́ sí bímọ wọ́n mọ bọ́ sí ó tún kọ́ èdè ẹ̀wù bí ṣe ń sọ bí Ìgbò a ní iṣẹ́ ṣe o nítorí wípé ọ̀sẹ̀ ti wọnú ewé sì ti pẹ́ lára ọ̀sẹ̀. Ẹ mọ́ sí rò pé ilẹ̀ Ìgbò nìkan ni o wọ́n wà nílẹ̀ Yorùbá náà wọ́n pọ̀ o tán ń sọ Yorùbá ìwé ìṣèkìtì náà tán wà lẹ́kìtì. Ẹ jẹ́ àkó ń bẹ́ o ẹ jẹ́ àwo máa yìí tí ń gbàdúrà sí mọ́tò mo ní ẹgbọ́sílẹ̀ ìbójúmu àwọn kan ló bójúmu wọ́n ló ń fi tọrọ ni àbí wọ́n ní ó ń fi tẹni tó ti dá ó fi ń tọrọ tiẹ̀ ni mo ní ó dá ibi tí ìgbàgbọ́ tiẹ̀ wà nù. ẹni tó máńgẹ́lì ti ń kọjá lọ ní táìmù tó ṣe báyìí ó lè jẹ́ àǹkẹ́lì kan ló dúró wájú ẹ̀ tó jẹ́ pé mọ́tò làwà ń wú Ọlọ́run ó gbàdúrà rẹ̀ ẹ jẹ́ kó bẹ́ẹ̀ jẹ́ a lọ sọ́dọ̀ under my foot yín o. Wọ́n tan máìkì fún wọn ní kò náà gbẹ́nu sí máìkì kí ló ní sọ lórí ọ̀rọ̀ ẹkọ́nọ́mì Nàìjíríà pàápàá jùlọ nínú ọdún tuntun 2025 olóró bọ́ọ̀sì ó ló ti ń pick up mo lélẹ̀ yìí ó mọ̀ nǹkan kan ó jọ mọ́tò pick up àbí ẹ bá ń sí ohun rẹ̀ òkè ẹ̀jẹ̀ agbọ́rọ̀ tí under my foot fẹ́ sọ fún yín. If we have turned the corner and inshallah we shall have a very robust economic activities in the new year. I believe Nigerians will prosper. The economy has started picking up, and in the coming weeks and months, Nigerians will start smiling for the better. We are working assiduously with the National Assembly to come up with robust solutions to our national challenges. There is no nation that is immune to the economic headwinds across the world. The crisis in Ukraine and so many other global trends are affecting us adversely because we are part of the global community. But I want to assure Nigerians that the economy is turning the corner. Sure. By the grace of God, we have crossed the Rubicon and we are on a path to sustain growth. We wish Nigerians well. Thank you so much. Thank you. Dúró tì mí o lólùfẹ́ ìfẹ́ tí kò lábùkù ní kó bá mi lò. Dúró tì mí o lólùfẹ́ ìfẹ́ tí kò lábàwọ́n ní kó bá mi lò. Ìfẹ́ bí èjì òwúrọ̀ látàgbàlá Elédùmarè ló ti ṣẹ̀ wá. Ìfẹ́ tó tòrò mínímíní tábàwọn ayé kan kò lè bàjẹ́ o. Olólùfẹ́ fẹ́ràn mi láìṣẹ̀ tán o. Orin ìfẹ́ la fi wọlé gẹ́gẹ́ bí oyè tẹ́ fi jẹ́ ìgbà ìfẹsowápọ̀ náà ni à ń yí mọ́ra wọn náà ni adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ta ló kọ́ tá fi wọlé nù ta ló kọ́ abẹ́rẹ́ Ọlọ́run adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o adúpẹ́ pé òkun o tí Ọlọ́run tó ń bá wa ṣe tí ò fi wálẹ̀ a tún ti mú ìrìn àjò ọdún ní pọ̀n báyìí ọdún tuntun 2025 ó sì jẹ́ pé kò sí nǹkan kan tó tuntun náà nù nǹkan kan kó torí àwọn Yorùbá lọ tó bọ̀ wọ́n ní kò sọ ohun tuntun lábẹ́ ọ̀run mọ́ ṣùgbọ́n gẹ́gẹ́ bí kàlẹ́ndà kan bá ti lọ 12 months bá ti lọ a tún ní ọdún míì tún ti wá wo ká sàmọ̀ sí dáadáa kò sí nǹkan tuntun lábẹ́ ọ̀run mọ́ kọ́lọ́n ṣàánú wá súnmọ́ àdúrà ni mo wá ń gbà wípé kọ́lọ́n jọ̀ọ́ kó fi nǹkan ọ̀tun kó fi sínú ayé wa o kó jẹ́ káwa náà kárí nǹkan ọ̀tun lò ní tọ́lọ́wọ́ wá wa ò tí ì bàrí ní gidi ní o torí nǹkan ọ̀tun ní ìwà tó jẹ́ láburú kọ́lọ́n mọ́ wà jẹ́ kí Sátánì ráàyè bẹ̀rẹ̀ nǹkan ọ̀tun láyé wa àwọn míì báyìí wọ́n ṣe bẹ̀rẹ̀ àìsàn ni àwọn míì báyìí wọ́n ṣe bẹ̀rẹ̀ orí burúkú ni àtorí burúkú àtàìsàn àtàìlera àti gbogbo nǹkan burúkú kò ní mọ́lé ní bẹ̀rẹ̀ lọ́tún o ẹlòmíì iṣẹ́ ẹ̀yà wèrè ni nǹkan ọ̀tún náà ni ẹlòmíì iṣẹ́ ń bú gígẹ́ ní nǹkan ọ̀tún ni ẹlòmíì iṣẹ́ kò kúrò lé tọkọ rẹ̀ nà sáwà ní kó ayọ̀nù tánṣẹ́ plọ́ọ̀gì tó fi ń lé kiri ó sì sàpò nǹkan ọ̀tún náà nù mo kàn ṣàlàyé ní o mo sọ pé o ṣe kẹrù mọ̀jẹ̀ pọ̀ nulẹ̀ o mo sọ pé o ṣe kẹrù rẹ kó nulẹ̀ o mọ̀jẹ̀ pọ̀ o bá ti ń dọ̀rọ̀ violence mọ̀ bá síbi tán ti mọ̀ ní mọ̀ farada o mọ̀ farada nǹkankan o bá ti ń yọ ayọ̀nù gbóná sí ọ tí ń yọ̀bẹ sí ọ nulẹ̀ tètè kẹrù rẹ kó jápa
Ọlọ́run ò sí ńbẹ̀ ntọ́ Ọlọ́run bá so pẹ̀lẹ́ èèyàn lè tú tó bá ti ń di pé ó ń fi ikú ó fi ń lé ọ kiri kò sọ Ọlọ́run bẹ́ẹ̀ o má jẹ́ kí èèyàn kankan fi bíbélì tán o má jẹ́ kí èèyàn kankan yí orí bíbélì kodò bó máa fi parọ́ fún ọ ìwọ ni kó kà fún ara rẹ kó yí ọ kó sì apply sí ti ń ṣe ọ torí tí ń so ní kálukú ọ̀tọ̀ tó nǹkan burúkú ò ní í ṣe wá tí mò ń bá bọ̀ tí mo fẹ́ sọ náà ni wípé nǹkan rí ni ó mọ breakthrough nínú ayé wa mo kí n tẹ̀sán mo kí n tólógún mo kí n káàbọ̀ àti mọ́dún tuntun ọjọ́ kejì náà rí pápápá ó ti ń lọ náà nu àbẹ́ẹ̀ rí nǹkan olówó mẹ́kì owó lọ tálíkà míì náà ń ta alákà lọ àní báwọn mo sì ibà lórí náà ní ibà gbọ́ ibà ibà yànnà ibà sáwọn olóòmí náà ní ibà kanjọ́ abẹ́ǹkò ibà lọ tààràtàrà tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀ èmi náà ní ibà rìn gìnìgìnì tí kú mi ó ti kú yù mo ti kó ń tẹ́ mọ̀ jẹ́dẹ́ tí wọ́n fún rìn gìnìgìnì ẹ jókòó déédéé ẹ farabalẹ̀ fún mi ẹ gbára alẹ̀ kí wọ́n rìn gìnìgìnì èmi náà ní ibà ìfẹsowápọ̀ ibà ayọ̀míkún ibà ìdùnnú ẹ tún lè pè mí ní ibà gbáǹkọ́gbì ibà gbé wọn débẹ̀ ibà yànnàná ibà sánáwọlé ẹ tún wá lè pè mí ní ibà kéde fún Yorùbá nation káfàtà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ń bá wa ṣe o àwa ti yọ̀lẹ́ sọlọ́run lọ́rùn ó dá wa aláṣàìmẹ́ǹtì lánàá àbá aláṣàìmẹ́ǹtì ni mo rántí aláṣàìmẹ́ǹtì lánàá kò sáṣàìmẹ́ǹtì kankan pé ta ló kọrin irọ́ kò sáṣàìmẹ́ǹtì ṣùgbọ́n lónìí ta ló kọ dúró tì mí o lólùfẹ́ ìfẹ́ tí kò lábùkù ní kẹ́ bá mi lò owó ìyàwó mi làwọn tí ní mọ́pẹ̀ lárúgbó mọ́ kò sàrúgbó ń bí o torí àwọn ìyá wa kan ní mọ́ pèrè àwọn lárúgbó wọn ò gbọ́dọ̀ gbọ́ kẹ́ pèrè ayé lárúgbó mọ́ kò sí arúgbó ń bí wọ́n ní senior girls ní gbogbo yín senior ladies senior girls orí jẹ́ ìrántí orin Fẹlá bọ̀lẹ̀ dínà bí so bọ̀lẹ̀ dínà bí so bọ̀lẹ̀ dínà bí so lè dínà master dínà master pàràrà ó dá ẹ mọ̀jà dẹ́nà pẹ́nu àwọn tí àyà kólẹ̀ lórí tábìlì mi ó pọ̀ kò ṣe é fẹnu sọ kò sáàkó táàmù fi ṣòfò ṣùgbọ́n báyẹn bá wà bọ́ bá dilẹ̀ ẹjọ́ ẹ mọ́ bá ń tẹ àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ kó kálé kó ká kò sẹ́yẹ ti gbọ́ gbogbo àwọn prọfẹ́sì àwọn èèyàn Ọlọ́run ní Nàìjíríà prọfẹ́sì ó yà sẹ́ ti gbọ́ gbogbo àsọtẹ́lẹ̀ ọdún yìí gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run lóríṣiríṣi àtẹ̀ntọ́lọ́run pè àtẹ̀ntọ́lọ́run ò pè àtẹ̀ntọ́lọ́run ti pè tipẹ́ tó ti kúrò lọ́dọ̀ Ọlọ́run tó ti bá tiẹ̀ ló ti rìn lọ àwọn èèyàn sì dúró tí wọ́n rò kó sì wà lọ́dọ̀ Ọlọ́run ó ti rìn lọ tiẹ̀ ó ti bábò mí lọ ó ti jáwé lura ṣùgbọ́n aládùúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ìwọ náà mọ tẹ́tí lè kó gbogbo Ọlọ́run bá sọ̀rọ̀ mẹ́sẹ̀jì tó jẹ́ tí ẹ kò ní fẹ́ lòmíì àfi tó bá mọ̀ọ́mọ̀ ràn yàn sọ orí oríṣiríṣi mẹ́sẹ̀jì tèmi sì ń rí táwọn àwọn èèyàn Ọlọ́run wa tí wọ́n sọ yìí tó o bá fẹ́ gbọ́ mẹ́sẹ̀jì gidi tó o fẹ́ gbọ́ àsọtẹ́lẹ̀ gidi wọnú oko lọ inú abà ní orí òkè lọ kì í sórí òkè kọ̀máṣíà orí òkè tó ti ní owó àròmí ní 5,000 10,000 o wọ́n ti kún orí òkè náà o àwọn onírọ́ so tó wá fẹ́ mọ àwọn bàbá yìí ó ní ìdí ẹ̀wọ̀n ní ìdí ariwo wọ́n yìí ṣàṣehàn wọ́n yìí ṣe pé torí owó láwọn bàbá yìí ò tí ẹ̀ ó bá rí wọn gan mọ̀ wò pé bàbá yìí kí ló ṣe yín ó fẹ́ lè dá ẹ̀sìn wọn lówó ó sì ní mọ̀ pé ẹ̀mí Ọlọ́run tán gbé sára ó ju ti gbogbo àwọn tí ń ṣe kọ̀másíà káàkiri tán sí ṣọ́ọ̀bù káàkiri tán pè ní ṣọ́ọ̀ṣì bó ṣe wà ní kìlọ̀ wà ní gbàjá ó wà ní mùsùlùmí náà ó wà ní ẹlẹ́sìn ìṣẹ̀sìn náà ọ̀tọ̀ làwọn babaláwo ojúlówó ọ̀tọ̀ làwọn oní kọ̀másíà gbẹ̀ntúẹ̀lẹ̀ ó jẹ́ pé wọ́n sàmọ̀ lọ ọbẹ̀ náà ni ò ní rójútù wo ibẹ̀ ń kọ́ là ń lọ àṣàmù díẹ̀ wà nínú àwọn àsọtẹ́lẹ̀ wọn káti ẹ̀ gbọ́ àwọn àsọtẹ́lẹ̀ tán sọ lọ́tẹ̀ ìkódà o àwọn gan ò lè jáde sọ pé nǹkan ó sẹnu rẹ Nàìjíríà àwọn àsọtẹ́lẹ̀ tán sọ lọ́tẹ̀ yìí àwọn èèyàn rí jẹ́ tiẹ̀ ní wọ́n yà oníkàlùkù yà ń di prophet ẹ̀ mo gbọ́ tí bàbá Adébóyè sọ pé nǹkan ó lé o àwọn èèyàn àwọn kan ò ní survive ẹ o mọ́tẹ́lẹ̀ ọ̀báyà náà tún ó tiẹ̀ àwọn èèyàn bá sá lọ sọ́dọ̀ bàbá Kúmú yìí tí ìsọmọ ṣọ́ọ̀ṣì wọn gan wọ́n yà rè dìmọ́ bàbá lẹ́sẹ̀ pé ní tí bàbá sọ ni pé àwọn ò rí táwọn ṣe nú ọdún wọ́n sáwọn sáà kiri ẹrù tán fi mú wọn gbogbo láṣìá gbogbo òdúntà ẹ̀rù kú tí ń bà ọ́
ẹ̀rù kí nǹkan mọ́ sí ọ torí pé ò lọ ṣọ́ọ̀ṣì ó ti sáré jó mọ́ bóyá torí pé mi ò lọ ṣọ́ọ̀ṣì ní nǹkan ṣe ń sí ọ, bóyá torí pé ò lọ ṣọ́ọ̀ṣì ní kíní yẹn ṣe sí ọ, bóyá torí pé ò gbàdúrà tó sórí ọlọ́run ni ọlọ́run ọmọ jẹ́ bàbá wa sí lọ́lọ́run. àìmọye ìgbà tí bàbá rẹ gan lé ayé tí ọ̀ràn ń ṣẹ́ tàbí mọ̀mọ́ rẹ tó ní dáhùn tán sì gbọ́dọ̀ mọ́ fún ọ lóúnjẹ òòjọ́ rẹ ó tún jẹun wọ́n lè wàá fi ẹgbà wọ́n lè kọ́kọ́ tẹ́lẹ̀ ẹgbà dì ọ́ kàn mọ́ àìbò ń bọ̀ wá jẹun wọ́n náà dúró dé ọ̀pọ̀ ń bọ̀ wá jẹun wọ́n wà tẹ́lẹ̀ ẹgbà dì ọ́ orí ó ti jẹ ìdajì tàbí kó o ṣe ẹgbòkèlè bíi méjì ó gbọ́ táwọn lẹ́yìn rẹ̀ wọ́n mọ ibi tán máa ń sùn wọ́n láfojú sùn ṣùgbọ́n wọ́n ní burú títí wọ́n jẹ́ oṣù lé gan wọ́n ní fọ́ lára ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa ní ìsìn àmọ́ rò pé ọlọ́run wíkẹ́ẹ̀dì débi wípé torí pé ò ṣe kinní yẹn àbò torí pé ò lọ chọ́ọ̀chì lọ́jọ́ kan àbí torí pé kinní kan lọ́lọ́run ṣe ṣé bíbélì ṣé bọ́lọ́run bí bíbélì ṣe represent ọlọ́run fún yín nìyẹn kí nǹkan mọ́ ti kékeré mọ́ ti ṣe ọba ìwó ti mọ́ rò pé torí pé ò gbàwẹ̀ lánàá torí mọ̀ sí o mọ̀ síra rẹ̀ léṣe àánú ṣògo lórí ìtẹ́ ìdájọ́ ọlọ́run òróró tó bẹ́yẹn mi ò ní ọmọ gbàdúrà o mi ò ní ọmọ ní kéèsì ara mi ò ní tó o bá lálàá kọ́ ọmọ gbàdúrà sí mi ò ní tí pásítọ̀ rẹ bá sọ àsọtẹ́lẹ̀ kọ́ ọmọ fọkàn sí fiyèsí fọkàn sí ṣùgbọ́n mọ́ fi ìbẹ̀rù sí ṣọ́ọ̀ṣì tó bá ti ń lọ tó bá ti ń bọ̀ ọ́ lẹ́rù bó o bá ṣe lé nǹkan báyìí ni ó ṣe ọ àbí kó o dọ́dọ̀ pásọ̀ nítorí pé gbàdúrà tó làdúrà yín ò sì gba irọ́ ni gbogbo èèyàn kan ní gbàdúrà kágbó ẹ̀ tó gbà ń lálàṣe kiri ó gbọ́n tí bíbélì sọ ni wọ́n píríṣì díẹ̀ torí àwọn ará bí kó lè yé yín tí ń bá dénú ẹ̀ tán ó gbọ́n tí bíbélì sọ ni àbí ìwé mímọ́ ó ní ọlọ́run wá àwọn olódodo ti sọ́rí ọlọ́run wá àwọn kan kò ní ìdí kan gbàdúrà sóhun tó bá ti rí tó ń wá nínú wọn àdúrà wọn ti gbà ṣùgbọ́n àwọn kan ń wá ọlọ́run lójú méjèèjì láti last year by January last year wọ́n wá ọlọ́run di December ni wọ́n tún ti kò sí báyìí mi ò ní sọlẹ́ o mi ò ní táàyè ẹ̀ bá yọ ọmọ lórí òkè mi ò ní kó sọlẹ́ mi ò ní kó mọ́ gbàwẹ̀ o ṣùgbọ́n tọ́lọ́run wá ìwọ ò ṣe gbìyànjú kó o ní iná oníkìlọ̀ ọlọ́run wá rèé mọ́ ka bíbélì rẹ ọ̀tún mọ́ wá kíníkì inú ara tí mú ọ lọ ṣọ́ọ̀ṣì káàkiri rèé ìwọ náà jókòó ti bíbélì ó rí tọ́lọ́run wá èmi ò ní sọ fún ọ mo fún ọ láṣàmẹ́ntì ní tí ọlọ́run ń wá àti kìrìsìtẹ́nì àti mùsùlùmí àti oníṣẹ̀ṣe kí ni ọlọ́run ń wá tó yẹ pé tọ́lọ́run bá rí yóò dùn tí ọ ẹ bá ń kọ́ nu kọ́mẹ́sẹ̀sán gbogbo ìgbàgbọ́ yín ní kẹ́ ẹ fi kọ́ gbogbo tẹ́ ẹ bá mọ̀ tẹ́ ẹ sìn ìṣẹ̀ṣe ni ọ́ ni kí mo béèrè lọ́wọ́ rẹ kí lo lérò pé Èdùmàrè ń wá tí ò ní nídìí pé wọ́n ń wá á lọ àbọ̀ ọ̀mọ̀túnmọ̀ rẹ̀ ni pé à ń wá bí ìgbà tẹ́ ẹ ń tà ń bá lọ pàdé rẹ̀ lọ náà bí ìgbà tẹ́yàn ń wá iyì lọ tó pàdé ọlá tó pàdé ẹ̀mí gígùn tó pàdé àlàáfíà tíyẹn wá wálé wípé ọlá náà ni mo sì ń wá lọ ṣùgbọ́n ọlá náà ní nǹkan kan lọ́dọ̀ rẹ tó náà ń wá kiri tí ó fi dúró tì ọ́ kí ni ọlọ́run náà níìdì ọlọ́run is in need of something ẹlọ́lọ́run ò ní need ó tóbi jù wọ́n mi ò sọ pé ìyà ń jọ lọ́hùn mi ò ní kò sí tọ́lọ́hùn ṣùgbọ́n nǹkan kan sọ wọ́n tọ́lọ́hùn wá kiri ẹ bá ń kọ́nu kọ́mẹ́sì ẹ ń bá gbà kínní ẹ mọ̀ múnú mi ló nǹkan kan wà tó ti sọnù tí ọlọ́run ń wá tó jẹ́ wípé bó bá kò ní ìdí kó rán sáré kiri ìwọ sáà ní kinní yẹn kódà ń bọ̀ ń bẹ̀ wá mú gbogbo tí wọ́n ní ọlọ́run rán àwọn sí yín retí kan ní dọ́là ó jà wá 200 naira mọ́rẹ̀ mójútọ́rọ̀ ara rẹ lọ́dọ̀ ọlọ́run fúnra rẹ̀ ó dá gbogbo ẹ̀yin wòlíì gidi gbogbo ẹ̀yin pásítọ̀ gidi ẹ̀yin àfáà gidi ẹ̀yin tẹ́ ẹ jẹ́ babaláwo gidi yóò sì dáa fún yín àní wáńtì ọlọ́run ó gba ààyè lọ́wọ́ àwọn òpùrọ́ yóò gbà sẹ́yìn yóò gba ààyè wọn fún yín òpùrọ́ ti pọ̀jù Nàìjíríà ó dẹ̀ já kó ń bẹ̀jà rẹ ẹmọ́bìnú mo pẹ́jù ń bẹ̀rùn ẹmọ́bìnú alákọ̀ọ́kọ́ nínú àmọ̀ wọnú àkórí ìròyìn lọ́ba ẹ fi yẹn sí alákọ̀ọ́kọ́ àti ń dami tútù wájú ká lè tẹ̀lẹ̀ tútù náà báyìí ni
ẹlẹ́ẹ̀kejì táwọn àmọ́ mẹ́nu mọ́ nísìnyí nínú àkórí ìròyìn ibi tá a ti ń júwe gbogbo àdírẹ́sì tá à ń lọ ẹtí ní gbogbo tó ṣẹlẹ̀ nílé rèé fi ojú wíńdò láti wọlé ẹnu ilẹ̀kùn lágbà wọlé báyìí ilẹ̀kùn àgànràndì kẹràn mọ́ jẹlé ó yẹ bá ń sílẹ̀kùn ká wọlé eléta àkọ́kọ́ pàdé lọ́nà Ọ̀ṣun state ní bọ̀dà Jackson oníjó tá a ṣe yìnyín pẹ́ fi ṣẹ́gun ọlọ́run lòyìn láti ṣíṣẹ́gun lẹ̀ tẹ́ ṣí aago ikú kúrò lórí rẹ̀ kí wá lélẹ̀ ìtẹ̀yìnṣe gbogbo ẹ̀yin ọmọ Ọ̀ṣun ẹbọ bí o gbogbo ìpínlẹ̀ rẹ̀ ìwọ náà lọ mójútó ìpínlẹ̀ rẹ̀ ó ti tá àkó báyìí mo ti sọ fáwọn ọmọ ìpínlẹ̀ tèmi pé ẹ ti fi ààrẹ Tinubu lẹ̀ àbọ̀ abálọ̀rọ̀ tiwọn nǹkan ẹyọ kan làwà ní ìdílọ́wọ́ ààrẹ Tinubu òmìnira ìpèsè òmìnira fún ìran Yorùbá ṣùgbọ́n ṣe rí àwọn gómìnà yìí á fi ṣe ilé láti kẹsàn-án ròde ó yẹ ká wá mọ́ fèsì àwọn gómìnà yìí táìmù seasons rèé gbogbo wọn ní ìsìn wọn ti ń ka bọ́jẹ́ẹ̀tì ẹ̀yin ọmọ Ọ̀ṣun ẹbọ bí owó bá wù ọ́ kó mọ́ lọ ìpínlẹ̀ tiẹ̀ náà kó rèé ka bọ́jẹ́ẹ̀tì ìpínlẹ̀ yín gbogbo ohun tí gómìnà yín fẹ́ náwó lé lórí gbogbo ẹ̀kúnwó tán fún wọn lórí allocation gbogbo subsidy táàrẹ yọ tó ń fìyà jọmọ Nàìjíríà ọwọ́ àwọn gómìnà yín ló bọ́ sí ẹ̀kúnwó allocation ti wà lọ́wọ́ wọn bẹ́ẹ̀ náà ni tàwọn local government chairman mo ti wá wo tọ̀sùn tààràtààrà mo ti wá rí àwọn nǹkan kan tó mẹ́hẹ̀ ń bẹ̀ gómìnà Adeleke wọ́n lẹ́ẹ̀fẹ́ ná odidi 6.1 naira lórí ìpápánu pàdé lọ́dún ẹ wá fẹ́ mọ́ ná 2.5 billion naira lórí refreshment àti oúnjẹ nínú ọ́fíìsì yín ta lẹ̀ ń bọ́ ǹjẹ́ tí ẹ̀ ṣe palliative rí 2.5 million naira mo tún wá wo abẹ́ kàtígórì tán wà wá jẹ́ abẹ́ miscellaneous ẹjọ́ ẹ̀yìn ilé ìbò ẹ̀ràn lọ àyà ò gbé ìbò débẹ̀ kí ló ń jẹ́ miscellaneous béèyàn bá ń prepare fún expenses revenue income and expenses kí ló ń jẹ́ aṣáṣẹ́nu àwọn tá a ṣàkántì kí ló ń jẹ́ profit and loss account kí ló ń jẹ́ miscellaneous ṣé bí àwọn nǹkan pẹ́ẹ́pẹ́ẹ̀pẹ́ àwọn nǹkan tí lẹ́yìn ìgbà téèyàn bá ti ṣètò nǹkan ojúlówó tán àwọn nǹkan pẹ́ẹ́pẹ́ẹ̀pẹ́ lẹ́mọ̀ fi sábẹ́ miscellaneous nǹkan ń pè miscellaneous nù ó ṣe bó wà ní miscellaneous bọ̀dà Jackson oníjó tàǹbà yín kọ́sẹ́ ẹ̀rọ páwọn èèyàn ní ìwò wọ́n wá kọ́ wíríwíríwírí ọ̀yá zoom ẹ̀ 2.5 billion ní nǹkan pápánu àtóúnjẹ refreshment meals ní gbogbo 2025 àwa abọ́n divide 2.5 billion a divide ẹ̀ lóṣooṣù àtúnwá lọ látòṣooṣù a divide ẹ̀ per day ó wá jẹ́ 6.8 million naira per day irú meat pie wo lẹ fẹ́ rà irú oúnjẹ ìsọnù wo lẹ fẹ́ jẹ kán tí ẹ mọ́ pa màálù fún yín everyday kẹ́ ẹ mọ́ pe aláṣẹ lójoojúmọ́ ẹ mọ̀ ná 6.8 million naira èló lẹ fẹ́ ra èló lẹ fẹ́ bá yín ta tent ṣé rí pé àwọn ará bí wọ́n lọ́rùn wọ́n ń tàn yín ni a sì ń sọ fẹ́yìn ọmọ Nàìjíríà náà pé ẹ kó mójú kúrò lára federal náà ẹ kọ́kọ́ mójútó ilé yín ẹ̀yin tẹ́ ẹ̀ mójútó lé tẹ́ ẹ fẹ́ mójútó ta ìta ni federal ṣé rí federal dàbí bàbá ọlọ́mọ púpọ̀ ni tó sì jẹ́ wípé ìyàwó ọlọ́mọ púpọ̀ ló bí fún bọ́rọ̀ ààrẹ Tinubu sì rí lọ́dọ̀ yín nù ayò nìkan ayò ìyàwó ní òròjú ọkọ ńlẹ̀ oníkálukú ó mójútó ọmọ ẹ̀ nígbà yẹn ní abiyamọ máa ń sọ wípé ọmọ mi lọ́kọ mi ẹ fi àwọn gómìnà yín sí ọkọ yín báyìí kẹ́ ẹ mójútó wọn pàápàá jùlọ ní sísìn yìí gbogbo ìranù tó ń kọ sínú bọ́jẹ́ẹ̀tì ètò òṣùná irọ́ ló pọ̀ ń bẹ́ o bó o ní Adeleke kí ládùúrú okùn tó yọ yìí tó ti sanra tó yìí kí ni Adeleke tún fẹ́ jẹ àwọn tó wà ní ọ́fíìsì gbogbo wọn kí náà fẹ́ jẹ tán fẹ́ mọ̀ ná 6.8 million naira fàwálẹ̀ lọ́sùn ìwọ náà rèé mójútó pinlẹ̀ rẹ òun kọ́ ha sórí tíá wo mọ́ fi làpàlàpà mọ́ fẹ̀tẹ̀ẹ́lẹ̀ mọ́ pa làpàlàpà ìwọ náà rèé béèrè bó wọ́n ṣe ẹlòmíì ò mọ bọ́jẹ́ẹ̀tì state yẹn ẹni kí ìṣòro tó lè lójútùú kó tó lè ní solution sí problem wàá kọ́kọ́ mọ problem yẹn náà ẹ jẹ́ ká kélé àwọn ará bí lórí ẹ jẹ́ ká pariwo lé wọn lórí ẹ jẹ́ ká competition lòdì sí wọn
ní táìmù tí yà ń jẹ àwọn èèyàn yìí now ẹ̀ ń pariwo ààrẹ Tinubu mi ò láàrẹ tí mi ò kò yọ ààrẹ Tinubu lẹ̀ o mo ti sọ fún yín o pé ọkọ oníyàwó púpọ̀ láàrẹ Tinubu báyìí as far as political sirin Nigeria is concerned sirin eléèbó sọnù eléèbó bọ́jẹ́ẹ̀tì onípàpánu 2.5 billion wọ́n ṣe èbó abẹ́rẹ́ nǹkan ẹgbẹ́mọye stéètì tó wà lábẹ́ ìyàwó ààrẹ Tinubu làwọn stéètì yẹn Ọ̀yọ́ wà ń bẹ̀ Ọ̀ṣun wà ń bẹ̀ ilẹ̀ Haúsá wà ń bẹ̀ ṣùgbọ́n tó ní kálukú bá torí ẹ̀ mo ga ọ̀rọ̀ yìí àti máa fi nǹkan wéhun ẹ mọ̀ rò pé èèyàn ò mọ̀ tí ẹ mọ̀ rò pé bóyá ọ̀rọ̀ pọ̀ ni kì í sì sọ̀rọ̀ ọ̀rọ̀ pọ̀ kó lè yé wa ni mo ń bọ̀ ń bẹ̀ o àṣírí kan sì pọ̀ ń bẹ̀ dáadáa tẹ́ ẹ bá mọ iye tán ń ná lórí mẹ́díkà gan wọn ọ̀nà tó iye tán fẹ́ ná lórí ìpápánu kí náà ń jẹ́ kán máa fojoojúmọ́ jẹ̀gbin oní à ń bọ̀ ń bẹ̀ kí n mọ̀ sọ nǹkan míì tí mo fẹ́ sọ. ó dáa nínú àkórí ìròyìn mi náà tá a tún máa lọ ní tààràtàrà àwọn asuu náà ti wá yarí báyìí wọ́n ní Tinubu sán ṣòkòtò rẹ̀ o a ti ṣetán láti bá ọ tẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà nínú ọdún 2025 àṣekògbà lọ́dún yìí wọ́n ní àwọn ò ní gbà fáàrẹ̀ Tinubu àwọn tí ń bá yín fọwọ́ gbẹ̀fẹ̀ mú tẹ́lẹ̀ wọ́n bá yín ṣe é ṣùgbọ́n wọ́n ní eyín tí ajá fi ń bọ́mọ rẹ̀ ṣe náà ní fi ń gé jẹ wọ́n lè jà wọ́n sálárì ẹjà wọn ní àríàsì ẹ tún ń kó owó ìfẹ̀yìntì àwọn táwọn ń dá nínú owó tẹ̀sán fáwọn ẹ tún dì mọ́wọ́ bẹ́ẹ̀ náà lẹ́tún mú gbogbo owó cooperative ẹ tún dì mọ́wọ́ kí n tìjọba ń bẹ̀ gan ẹ fẹ̀kúnwó kún àwọn asù láwọn ti yarí báyìí mo ní ó dá àmú ìyàgbẹ̀yìn débẹ̀ káwọn òwòrán káwọn ọmọ skul náà ẹ kìlọ̀ fún ọmọ yín wọ́n bá ti skul báyìí kan padà lé kan mọ̀mọ́ fàjà ìgbẹ̀gbọ̀n ọ̀rọ̀ kan kiri kan padà lé ni o wọ́n bá ti skul wọn nítorí ààrẹ Tinubu àtàwọn asuu àwọn academic staff ní jẹ́bẹ̀ yunifásitì kì í ṣe non-academic staff o àwọn academic staff àwọn lecturer gangan tó bá sì ti dáṣẹ́lẹ̀ kò sẹ́ni tó lè mú ọmọ hàn gan lọ́gà tó ti fẹ́ lu 5 years course tẹ́lẹ̀ tó fẹ́ lu 5 years fi parí course kó mọ̀ lo 6 years ẹni bá ti fẹ́ lu 4 years tẹ́lẹ̀ kó mọ̀ ronú 5 years course kò kú ṣiṣẹ́ náà bọ́n parí school náà nísìn iṣẹ́ wo náà ń kánjú bọ̀ wá kó fẹ́ dàbí àwàdà kì í ṣàwàdà kú ṣiṣẹ́ Nàìjíríà pọ́mọ kan kí lè ń kókó àwọn ẹgbẹ́ òkànjú mọ́ à ń bọ̀ ń bẹ́ àgbẹ̀yìn débẹ̀ lónìí kò ní dọ́là bẹ́ẹ̀ náà ni a sáré dé ń tó jọun la fi ń wéhun a sáré dé Oǹdó wọn láwọn dókítà náà wọ́n ti yanṣẹ́lódì wọ́n ti ẹ̀ ti bẹ̀rẹ̀ ní tiwọn kí ló tún fà á ó dà pé ọdún ìyanṣẹ́lódì rí ààrẹ Tinubu ó fẹ́ lá ṣùgbọ́n ẹ̀rànjú mọ́ àwọn gómìnà yín o ó dà mọ́ bẹ́ẹ̀ náà ni nínú ìròyìn míì eléyìí mo bá gbogbo ẹ̀yin ará Amẹ́ríkà kẹ́dùn o wọ́n ní sáà dédélé èèyàn kan bẹ̀rẹ̀ tó gbé mọ́tò wọ àárín èrò tó sì bẹ̀rẹ̀ sí dàbọn bólẹ̀ ó ti pa èèyàn 15 wọ́n ní wọ́n sì ń wá àwọn èèyàn bóyá casualty sì máa pọ̀ l'Amẹ́ríkà kí ló kọ́ rẹ o wọ́n ní Shamsi-Din Jabba mọ̀ tí mò ń lò gbórúkọ ẹni Shamsu-Din Jabba àwọn alákatakítí ni àwọn oníjìhádìsì ìsọnù ìní àwọn tó fẹ́ borúkọ mùsùlùmí jẹ́rìí tá ń pariwo lé lórí gbogbo ayé ló ti mọ̀ wọ́n gbogbo ayé ló ti fojú sí wọn lára lọ́jọ́ ọdún wọn ló ti plan ẹ̀ tipẹ́ ó sì gbé mọ́ bọ́ta ó sì bẹ̀rẹ̀ sí spray ó dá agbẹ́rẹ́ bẹ́ẹ̀ lónìí kò ní dọ̀là àwọn àtúnṣáré dé ọ̀dọ̀ Wike o ó ń jọ bẹ́ẹ̀ ni pé gbogbo gìràgìrà Wike báyìí ó ti sí èèyàn kọlù lára àwọn ilẹ̀ àti ilé tó gbà wọ́n ní ti Speaker of the House of Representatives wà bẹ́ẹ̀ Wike wọ́n ló wà ń bẹ́ẹ̀ lòun náà bá gbẹnu sí máìkì wọ́n bá sọ fún un pé bó ló ṣe ṣe gbogbo ilé tó ń wo kiri òun rí ìvókì ìwé ilẹ̀ sí ọ̀fọ̀ nǹkankan bó ló ṣe ṣe ti odidi Speaker of the House Abbas ló bá lóun ò ràn o òun ò rẹ̀ join issue pẹ̀lú èèyàn kankan o tí ó bá ti lè provide sí ọ̀fọ̀ ẹ̀ pé wàhálà àti ẹnìyẹn lẹ́yìn kan ọjọ́ Wednesday àbí ọlá tí n bá ṣe mistake wọ́n dà pọ̀ là ní last day
àmú ìbọn bẹ agbọ́rọ̀ lẹ́nu wíkẹ́ bí ó ṣe wá ṣe bóyá yóò wà á fi immunity speaker yóò fi ilẹ̀ lẹ̀ fún speaker à ń bọ̀ nbẹ bẹ́ẹ̀ náà ni lórí ilé tán gbà lọ́wọ́ èmi èfèlè ìròyìn míì tún jẹyọ lórí ẹ̀ o wọ́n ní ìjọba Tinubu mo ní ìjọba Tinubu gan-an bàbá yìí ò tiẹ̀ fẹ́ mú kékeré wọn àti ẹ̀ láàkì wọn àti ẹ̀ lọ́ngtìn rárá wọ́n ní ìjọba ààrẹ Tinubu wọ́n ní wọ́n ti àkwáyà lé yẹn wọ́n ní wọ́n sì fẹ́ ná odidi 1.8 billion naira lé lórí wọ́n fẹ́ fi àkwáyà ẹ̀ wọ́n fẹ́ fi convert ṣe conversion wọ́n sì fẹ́ fi ṣe refurbish kí náà fẹ́ fi ilé yẹn ṣe sódà bí wọ́n ṣe gbà á wọ́n ọmọ Nàìjíríà kan náà tí wọ́n ń béèrè wípé kí ló dé tí ẹ fẹ́ tún gbowó tá a lè fẹ́ kí ló dé tẹ́ ẹ tún fẹ́ ná odidi 1.8 billion naira fún acquisition owó tá a lè ti fẹ́ acquire ẹ̀ ṣé ẹ fẹ́ kówó fún EFCC ni tẹ́ ẹ fẹ́ fi gbà lọ́wọ́ wọn ebi EFCC ṣe bí ìjọba náà ló ní ṣé kí ni à ń bọ̀ ń bẹ́ ẹ̀yin náà wọ́n bá ń dá sí torí ọ̀rọ̀ acquisition yóò yé mi kan tó acquire gbogbo ọmọ Nàìjíríà tán àgbẹ̀yìn débẹ̀ lónìí kò ní dọ́là bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn tó ní dùn ọ̀ràn ìmọ̀ràn yìí ó mo fẹ́ kẹ́ ẹ̀kan farabalẹ̀ ni nínú ìròyìn mìíràn látún ti gbọ́ tó sọ wípé adìyẹ ń jẹ fún ara wọn bàbá onílò kòsó lówó ní balùwẹ̀ ẹ mọ̀ jẹ́ ńkọ́ oníkọ́lá wa kọ́ udens ẹ̀rádìrì tó lè dúpò fún ẹgbẹ́ kásánì governor aspirant ní Bayelsa lábẹ́ ẹgbẹ́ LP Labour ó ti pariwo síta ó ní wọ́n gbàhùn ó ní 15 million ni wọ́n ń gba fọ́ọ̀mù ó ní 25 million lẹ́gbẹ́ òṣèlú Labour ó ní Labour wọ́n ní 25 million ló gbà lọ́wọ́ àwọn bẹ́ẹ̀ náà ló tẹ́nu àbúgbọ́ ọ̀nà ọmọ Nàìjíríà ó ní táwọn ọmọ Nàìjíríà bá láwọn fẹ́ olórí rere wọ́n ní ẹmọ́dà lóhùn wọ́n ní owó mẹ́hùn wá wọ́n ní wọ́n nídìí olórí rere wọ́n nídìí olórí gidi torí àwọn gan ò gidi wọ́n ní irú ẹni bí àwọn oníràhùn wọ́n ní bí ọmọ ẹ̀yìn bá ṣe rí lọ́lọ́run ṣe máa dáṣọ olórí rẹ̀ fún à ń bọ̀ ń bẹ̀ kò ní dọ́là náà tẹ ó lajúlẹ̀ tàbí kó wọ̀ bó ló ṣe lajúlẹ̀ tán gbá à ń bọ̀ ń bẹ̀ o á jẹ̀kẹ́ ẹ mọ bó ṣe lọ. bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn míì náà láti gbọ́ o tí Peter Obi náà ló jókòó níwájú kámẹ́rà ó ní ààrẹ Tinubu nìkan kọ́ ló mọ media chat ṣe kì í sì ṣe president nìkan ló lẹ́tọ̀ọ́ láti bọ́ ọmọ Nàìjíríà sọ̀rọ̀ ó lòun náà lẹ́tọ̀ọ́ mọ́ ni ó sì lọ bọ́ ọmọ Ìgbò rẹ̀ sọ̀rọ̀ ó ní rárá ó ní gbogbo ọmọ Nàìjíríà ló ń fẹ́ bá sọ̀rọ̀ kan tan máìkì sóhun kan tan náà sójú nǹkan gbé kámẹ́rà sí bàbá yà tàn sí òkì ni Peter Obi wá fẹ́ bá yín sọ ó sọ̀rọ̀ ilẹ̀ pọ̀ ó ní Ọlánrẹ̀yìn ní country Nàìjíríà báyìí ó ní kì í ṣe Ọlánrẹ̀wájú mọ́ ó ní Nàìjíríà gangan nìkan máa pè ní olú ìlú òsì àti ìṣẹ́ wọn nínú àwọn ọmọ Nàìjíríà wọn ní dùn sí àwọn tó ti wọ́n bá religious tán máa sọ wípé I rebuke it ó lóun ó sòótọ́ òun ó kànjú abẹ́ǹkò mo ló ti ẹ̀dá abẹ́ mo ní sẹ́yìn ṣe politics ló fẹ́ play ó ní kì í sọ̀rọ̀ politics ó lóun fẹ́ sòótọ́ ọ̀rọ̀ ni mo ló dá abẹ́ ó sọ̀rọ̀ ilẹ̀kùn àbọ̀ǹbẹ̀ lónìí náà ni kò ní dọ́là ó bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn míì àwọn ti bá àkórí ó dá ẹnu àkórí ìròyìn míì táwọn mú wá báyìí ó náà wá ní ti bàbá Ọbásanjọ́ àmúwà fún yín lónìí níbi tí bàbá Ọbásanjọ́ sáà ti sọ ti ṣéwù ó dà pa àti sọ ti ṣéwù ó dà àti ìmẹ́nubà ti ṣéwù sàn ní lákọ̀ọ́kọ́ mẹ́nubà ní ìsìn ká tó sọ ti bàbá Ọbásanjọ́ àkàn mú wa àbí ká sọ ti bàbá Ọbásanjọ́ dínú Sánáwọlé ẹjá sọ dínú Sánáwọlé ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀ rárá ọ̀rọ̀ NNPC náà ni ṣùgbọ́n ti ṣéwù láwọn fi káde gbogbo ẹ̀ lẹ́ ní ìsìn níbi tá a ti gbọ́ tán sọ wípé ṣéwù Sanni sẹ́nẹ́tọ̀ ọmọ Haúsá tó ó dà pé Kaduna ló ti wá àbí Kano òun náà ti ṣe sẹ́nẹ́tọ̀ rí ó ti gbẹ́nu sí máìkì ó ní Buhari ló ba ilẹ̀ Haúsá jẹ́ ó ní kì í ṣààrẹ Tinubu táwọn Haúsá ń pariwo lé lórí ó ní ẹni attempt fún ilẹ̀ Haúsá tó ń pariwo pé àwọn pọ̀ àwọn làwọn ń determine power ẹni tó bá máa wà power pé kán rè jókòó jẹ́ o kò sí determination lọ́wọ́ wọn ní 2027 o pé ààrẹ Tinubu ni ó wọlé mọ́ ní gbogbo yẹn mọ́ tanra yín àwa tá a ti mọ ibi tí a ti ṣe permutation ibi tí gbogbo ẹ̀ ó bọ̀ sí. wọ́n láàrẹ Tinubu ó níwọ̀n lé ọ̀n sí ìtì ẹ̀ pé tán bá gbìyànjú pé wọ́n fẹ́ kí Nàìjíríà kó mọ̀ sí mọ́ mo ní mọ́mọ́ ìjà káwọn ológun dọ̀ ó lóun nídìí tó ń ṣe sọ kí nídìí tó fi sọ àgbẹ̀yẹ́dẹ́bẹ̀ lónìí kò ní í dọ̀la àgbẹ̀yẹ́dẹ́bẹ̀ sọ fún yẹn gangan lónìí kò ní í dọ̀la àní gbé kọjá bẹ̀ á sì débẹ̀ gangan ni
ó dáa ní ìgbà lọ́nà àwọn àkórí ìròyìn ní pápá àpẹjá máa wọnú abala tí ó mọ abala sáná wọlé àròjọ mùsùlùkùn gẹ́gẹ́ bí òye tẹ́fí níjẹ́ èèyàn ìwọ̀n ìfẹ́ èèyàn tó yàwó dì kó mọ́ lè gbẹ̀dì yẹ adúpẹ́ kérésìmesì ti lọ ọdún ńlá náà àti jòjẹ́ lánàá so ní ìsìn ìgbéyàn bá gbádìí yẹn ní ìsìn wọn lè ní adìyẹ ọdún mọ́ ó dá òwe la fi pa alákọ̀ọ́kọ́ nú ìròyìn sánáwọlé táwọn mú wá lónìí òun náà ni ti bàbá Ọbásanjọ́ wọ́n sọ̀rọ̀ lórí tí wọ́n ti sọ́rí náà ṣùgbọ́n àmọ̀dí tí bàbá ṣe ń tẹnu mọ́ pé lórí ọ̀rọ̀ ti NNPC pé kí ló dé tí wọ́n ti scrap NNPC ẹ sì mọ̀ pé wọ́n fi ẹ̀sùn kan bàbá Ọbásanjọ́ àti vice wọn igbákejì wọn pé gbogbo nǹkan ní Nàìjíríà náà fẹ́ẹ́ tàtàn náà privatize ó náà ti fẹ́ privatize ẹ̀ nígbà náà ó ní Dangote kó $750 million ló fẹ́ fi ra NNPC nígbà náà pé sójú òwà àti NNPC ń sìn pé gbogbo ọ̀rọ̀ tán pa tán fojoojúmọ́ tán fi ń dákúdájí bátìrì ẹ̀ bá yàgò fún adánidúró bátìrì ó ní adánidúró ní NNPC ta ló mú rin ẹ ti mọ̀ wò pé ẹ ti gbórin rí nostalgic àwọn advert táwọn ọmọ náà ṣe nígbà exide battery wọ́n yín létí mo já sí lọ́rọ̀ kan ẹ bá ń tẹ̀sí ní ìsìn ká gbọ́rọ̀ lẹ́nu bàbá Ọbásanjọ́ ó ní ayé ìbá ti dáa fún ọ̀rọ̀ epo Nàìjíríà ó ní gbogbo ilé tán lọ tán ń bọ̀ bí ilẹ̀kẹ̀ ẹ̀dí tán rí iwájú tán rẹ̀yìn tí gbogbo ẹ̀ dúdú tí wọ́n lọ́jọ́ ọ̀la lórí ọ̀rọ̀ NNPC tí Dangote wá dé láàrin ọdún bíi 2 sí 3 ó sì parí rìfàìnẹ́rì mo lójú bẹ́ẹ̀ lọ bàbá Sàlùmí ó ti ní rìfàìnẹ́rì ó sì ti ń ṣe dáadáa ju NNPC lọ pé odidi Nàìjíríà gan ò dá ní rìfàìnẹ́rì ẹ bá ń tẹ̀sí ká gbọ́ in retrospect lélẹ́yìí ẹ lè ti gbọ́ Orísun ẹ bá ń tẹ̀sí yóò tún fi yé wa dáadáa ni àwa àmọ́dítà rẹ̀ Tinubu ò tí ì fi lé Mele Kyari tàbí kan kúkú scrap NNPC wọn wúlò wọn kàn ń jẹ Nàìjíríà wọn ń jo Nàìjíríà mú ni ẹ bá ń tẹ̀sí ká gbọ́rọ̀ lẹ́nu bàbá Ọbásanjọ́. You know what I said about Port Harcourt refinery? Did you remember? No, sir. I will remind you. I said when I was president, I wanted to do something about the 3 refineries we have. Sure. Port Harcourt, Warri, and Kaduna. And Aliko Dangote got a team. After I have asked Shell to come and run it for us, and Shell said they wouldn't. I said, please, come and take equity and run. They said, no. All right, no, don't take equity. Come and run it. They said, no. Later on, I called them. I called the boss of Shell then. Come and tell me what is. And he gave me 4 or 5 reasons. So, well, first of all, we make our major profit from upstream, not from downstream. Downstream, we run just to maintain our head, keep our head above water. 2, our refineries are too small. 60,000 barrels, 100,000 barrels, and I think 120,000 barrels. He said at that time, average refinery is going for 250,000 barrels. 3, he said our refineries are not well maintained. 4, he said there was too much corruption around the activities of our refinery, and they would not want to get involved in that. And when anybody tells you a thing like that, what do you do? And it was after that, Aliko got a team together and they paid $750 million to take part in PPP, running the refinery. My successor refunded their money. And I went to my successor. I said, do you know? I told him what transpired. He said, NNPC said they wanted the refinery and they can run it. And I said, but you know they cannot run it. But I was told not too long ago that since that time, more than $2 billion
have been squandered on the refinery, and they still will not work. Anybody can tell you, if a company like Shell tells me what they told me, I will believe them. Excellency, so don't get so if anybody tells you now that it is working, why are they now with Aliko? And Aliko will make his own refinery work. Not only will make it work, it will make it deliver. Whether we announce our own government refinery working or not working, look, it is like they say in Yoruba, the man who plants 100 heaps of yam and says he has planted 200 heaps. They say after he has harvested 100 heaps of yam, he will also harvest 100 heaps of lies. ṣé gbogbo àrùn tẹ̀ tó jẹ lẹ́yìn Ọbásanjọ́ Umaru Yar'Adua òní onambawi ó dá owó padà pé rárá wọ́n ti ní NNPC ó ṣiṣẹ́ ǹjẹ́ ó ṣiṣẹ́ dòní gbà míì tá a bá ń béèrè lọ́wọ́ ara wa wípé kígbà tí irú Ọbásanjọ́ wà ń bẹ̀ tó ti ṣológun rí tó sì jẹ́ wípé kò lè dí pẹ̀lú àwọn kàbá kí ló dé Ọbásanjọ́ mọ̀ lóun ta rìfàìnẹ́rì o fún Dangote o ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ gbà tó ń kó ń bẹ́ẹ̀ wọ́n dá owó rẹ̀ padà Dangote ti wá ní rìfàìnẹ́rì tiẹ̀ báyìí o Nàìjíríà ò ní kankan. ó dẹ̀ ẹja kó ń bẹ̀ ní báyìí ẹja sáré dé ọ̀dọ̀ ààrẹ Tinubu wọ́n wà lẹ́kọ̀ọ́ báyìí lábàgbọ́ pé gbogbo àwọn gómìnà náà tó ti wọ́n nọ́rẹ̀ kí wọn lápábíò náà bá ń kí ààrẹ ní mẹ́sàn-án mẹ́wàá ààrẹ náà wá lọ opportunity yẹn láti sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà látún rí ìsàdédé lèèyàn kankan lẹ̀kùn àníta ní o awo ní kẹlẹ̀kẹ̀ mẹ́ta lọ́kàn wọ́n dà ń lo ẹnu mi ìsá ọwọ́ òsì lórí kan àmọ́ wò nú eré lọ́rọ̀ kan nígbà tá a wò abẹ̀sẹ̀ kú bí òjò ní o torí nígbà tí ó ń kànlẹ̀kùn yẹn wọ́n sábà ní kí ló dé sọ fẹ́ jálẹ̀kùn ni lẹ̀rú bá gbogbo àwọn èèyàn ààrẹ gan súnkì náà bá rí i pé Anthony Joshua ní èjè ó tún débi ó tún wá kí wa ọjọ́ sí orí ìdọ̀bálẹ̀ fún Buhari nígbà wo ìjà tó jà lẹ́yìn ìgbà náà mọ̀ lùsì ni ṣùgbọ́n ó ń jọ bẹ́ni pé ààrẹ Tinubu ní lọ́ọ̀kì tí wọ́n á mọ̀ wò torí ó níjà eléyìí tí ń lọ kiri tí ń dọ̀bálẹ̀ kiri ó sábà ààrẹ ya fọ́tò ló di ààrẹ mú bí ẹni wípé ẹ bá ń tẹ̀sílẹ̀ abẹ́rẹ́ jẹ́ àkọ́kọ́ wo ti èjè ká tó gbọ́rọ̀ lẹ́nu ààrẹ àtàwọn gómìnà náà ẹ tẹ̀sílẹ̀ agbára àgbọ̀rọ̀ lẹ́nu èjè náà èjè lẹ́wọ̀n yẹn wọ́n ẹ̀wò bọ́ ṣe ń ya fọ́tò ó di ààrẹ mú bí ẹni pé ó di ọmọ kékeré mú sórí bọ́ yìí lẹ́dẹ̀ ni ó bọ́wọ́ ni ṣé bí òun dọ̀bálẹ̀ kiri fún Buhari tí ì ṣe Yorùbá ni ó ṣe dọ̀bálẹ̀ fáàrẹ náà ó ṣe wá dọ́wọ́ lòun náà sáàrẹ ṣé ìṣe ọ̀rọ̀ bọ̀dáwọ̀ Ọbáfẹ́mi wo àjùdù tí a sọ lánàá tán ní ọmọ ọdún 5 àwọn náwó sáàrẹ níwọ náà gbọ́ tó sí náwó sáàrẹ ìwọ ọmọ yìí Joshua dọ̀bálẹ̀ kò dọ́ o kò dọ́ olóhùn ò dọ́ nǹkan kan lọ́rọ̀ kan já gbọ́rọ̀ lẹ́nu Joshua báyìí pápákọ̀ ẹ bá ń sá sílé agbára bàbá padà dé ìyá gbọ́rọ̀ lẹ́nu ààrẹ Tinubu àti àwọn gómìnà kí ni àbábọ̀ pàdé ṣé wọ́n kàn fẹ́lítísáìsì pẹ̀lú ara wọn ni àbí ọ̀rọ̀ ọdún ó yá ẹ tẹ̀ sí sísẹ̀ntẹ̀lé. On the other The Senate president is here. the vice president is sorry, no. The energy is 10-10. Obviously, we're here in December, so it's a big celebration for the Christmas and New Year period. But in general, the energy in Nigeria is good. I got to meet His Excellency. They do an amazing job at hosting me and my family today. I get to see how the country's organized and run, and they have big plans for the future. Okay, 2024 for you. How do you describe this? You've had a lot of engagement in the year. Yes, it means we just have to work harder and grow more. And the situation of our currency will improve.
And the elastic limit and the economic variables will determine how far individual could go. And the agricultural value chain will depend on all of you. You own the land. What I'm doing in agriculture is just a mere help to stimulate food production. The job is in your hand. àbọ̀rọ̀ là ń sọ fọmọlúwàbí tó bá dénú ààyè odò dídí o kọ́lọ̀ ń jẹ́ kí àwọn gómìnà ìgbọ́ o wọ́n lẹ́bọ lẹ́rù owó wà lọ́wọ́ wọn tó yẹ kán ná kán fi tún ayé àwọn ọmọ ìpínlẹ̀ wọn ṣe ṣùgbọ́n gbogbo ẹ̀ náà wọ́n gbọ́ sáláìgbọ́ ni wọ́n ní gbégbèsè. ó lẹ káàbọ̀ padà onú ìròyìn sánáwọlé náà láwọn àwọn ẹja kò ń bẹ́ o àròjọ musolókun nínú ìròyìn náà látún ti gbọ́ o tán sọ wípé gómìnà Kaduna Sanni wọ́n ló ti pàṣẹ fún àwọn ọlọ́pàá kí wọ́n lè mú chief of staff El-Rufai mú nílé agbára rẹ̀ nù wo wọ́n sàfẹ́ gbogbo ayé wọ́n fẹ́ fi ní El-Rufai lára lórí ọ̀rọ̀ ẹ̀sùn tó fi kàn án ó ṣòwò òòlù mọ̀kùmọ̀kù ẹ̀ sì gbé látijọ́ yìí náà ó ṣe wá já àwọn tán jọ ṣèjọba lẹ̀ lé kiri mu ní èèyàn kan igi kan ìdágbó ṣe gbogbo wọn náà jọ ṣèjọba ó kàn dàbí chief of staff ààrẹ Tinubu nìsín Gbajabiamila nǹkan bá fẹ́ kan ààrẹ Tinubu yóò kan òun náà ṣùgbọ́n a kàn fi ṣe ṣàǹpù ni o lọ́rọ̀ kan wọ́n ní wọ́n ti gbé báyìí o àwọn wo náà wá gbé wọ́n ní àwọn ọlọ́pàá tán wà ní anti-bandit anti-kidnapping wọ́n náà rán sí ló ń wá wò pé sóun jíyàn gbé ni ṣé wọ́n ní òun sponsor bandit ni wọ́n ní rárá wọ́n ní ẹ̀sùn kan fi kàn náà ni wípé wọ́n ní money laundering mo ló ti dáa bẹ́ẹ̀ ó ní bó wá ní àwọn ọlọ́pàá tó wà ní ìdí anti-bandit ṣe wá kan ti money laundering money laundering ṣẹ́rẹ́ èbó mi nínú ọdún 2025 ẹ bá mọ́nẹ́jì ẹ̀ ní o èbó mo gbé èbó mọ́ ikàn ń wọ́ọ̀sì sí ni Yorùbá ti ń gba ògo èbó lẹ́nu mi inú mi sì ń dùn ayọ̀ mi ń kú ẹ bá rí bí yóò ní à bọ́ì máa gbé ìbò mo gbọ́dọ̀ mo sì fẹ́ gbọ́ sí ọ kí lè bó dà fún wọ́n wá sọ wípé wọ́n ní ó tún ta ilé kan 12 government houses 12 wọ́n ní proceed rẹ̀ bàbá ń ṣàkántì la máa ń lo proceed wọ́n ní owó tó tìdí rẹ̀ jáde wọ́n náà kojú òun àtọ̀gá rẹ̀ wọ́n fẹ́ ní ó dá bàbá lè mú wọ á mú àwọn ọmọ ẹ̀ bàbá ti má àwọn ọmọ ẹ̀ wọ́n jẹ́rìí lòdì sí ọ nǹkan ṣe fún un bó bá ṣe ń lọ àmọ́ mú wá fún yín bẹ́ẹ̀ náà ni nínú ìròyìn sánáwọlé mi ń jọ pélé láàmú fi káde gbogbo rẹ̀ ńlẹ̀ ibẹ̀ láti gbọ́ tán sọ wípé àwọn ológun dóòlà ẹ̀mí àwọn arìnrìn àjò lọ́wọ́ àwọn Fúlàní darandaran lójú ọ̀nà márosẹ̀ Ọ̀kẹ́nẹ́ sí Lọ́kọjà mo láti sọ fún yín ó dọjọ́ tí wọ́n bá gbọ́ràn sí wa lẹ́nu pé ó ti tá àpò kan proscribe túmọ̀ proscribe náà ni wípé kí wọ́n declare àwọn Fúlàní darandaran tó ń gbé AK-47 kiri kan declare àwọn gẹ́gẹ́ bí terrorist group ọ̀rọ̀ ó lójútùú Ọ̀gbẹ́ni olórí wọn Miyetti Allah yẹn ojú òtí ọ̀rọ̀ ó lójútùú gbogbo ọwọ́ tó fi ń lalẹ̀ káàkiri àti ẹ̀gbọ́ àdúrò nǹkan kan látọ̀dọ̀ Gúnmi òrówó pa mo ti sọ ààrẹ Tinubu ò ní tẹ́ńkọ̀bọ̀ tí ó fún wọn kí gbogbo gómìnà rí mọ́ kán mọ́ mójútó kí wọ́n ń gba security vote ó dá àárín rí ìjùbá ìlọ́nà abala sánáwọlé ń pápá ya ọ̀rọ̀ kan owó yá wá gbé àwọn èèyàn wa débẹ̀ nínú abala comment section abala ẹ̀yin olólùfẹ́ wa ni yóò dùn mo promise yín ẹja lọ́nlẹ̀ kò sí time láti fi ṣeré no time to check time. mo máa kí káàbọ̀ sínú abala àti comment section tó ní o àti Kẹ́hìndé wọ́n ní I agreed that history should be taught in both primary and secondary school, and the history should be true and sound. Thanks to President Bola Ahmed Tinubu, Yemi Maxwell. Oda yoda fún yín kí history padà sí ilé ìwé àwọn ọmọ wa. Títílayọ̀ Oyèbánjí wọ́n ní on history àwọn historian máa yẹ ìwé history wọn wò dáadáa kí wọ́n tó recommend fún àwọn olùkàwé tó máa kà á kán mọ́ bá mọ́ sọ ìtànkítàn o kan ya yẹ̀wò kan vet tiẹ̀ dáadáa o nítorí àwọn ọmọ àlè kan tán fẹ́ yí ìtàn Yorùbá padà pàápàá jùlọ àwọn àtọ̀húnrìnwá tán fẹ́ lò kán mọ́ rè mọ́ kọ ìkọkúkọ lẹ̀
At Ayọ̀lá Ayọ̀mídé wọ́n ní gbogbo ìgbà tẹ́ bá ń ka ìròyìn inú mi á sì máa dùn púpọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ẹ ó kéré oko délé o àmì o ayọ̀ tí yín náà ò ní dìbànújẹ́ láṣẹ Ọlọ́run pàápàá jùlọ ọdún 2025 ayọ̀ yín mọ̀ lékún ni o. At Ọlápẹ́jú Okos wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby á kú ewu ọdún tuntun ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀ láyé nínú ìdẹ̀ra àtọ̀pọ̀ àlàáfíà àmì o. Èdùmàrè is the source of your strength. He will not forsake you. Thanks for your unwavering love with your sense of humor for lifting our spirits daily on this platform. You will not fall. You will not fail. Ní àṣẹ Èdùmàrè. Thanks for all you did in 2024 and more you will still do in 2025. God will continue to increase you in every area of your life. We love you, my brother. Keep the flag flying. History is very important in both primary and secondary schools. Yoruba country, no going back from Tulsa, Oklahoma. Wow, inú mi sì dùn sí àmì sí gbogbo àdúrà tẹ́ sí fún wa ẹ ṣeun o yóò dà fún yín ẹ tún múrí mi yá Ọlọ́run ó fún wa lókun àtàgbára láti ṣe jù báyìí lọ ní 2025. Bẹ́ẹ̀ ni at Falsat Garba wọ́n ní a kú àsìkò ọdún o ibà apanilẹ́rìn àti gbogbo ilé ẹ̀mí wa yóò sí ọ̀pọ̀ rẹ̀ láyé àmì o ó yẹ kí Inspector General of Police IG mójútó ìwà ìbàjẹ́ tí àwọn ọlọ́pàá Kwara hù yìí nítorí pé ìṣẹ̀lẹ̀ burúkú tí pọ̀ jù láti ọwọ́ wọn ó dẹ̀ yẹ kí wọ́n fi wọ́n jófin mo kí àyá náà kú ọdún o love Yorùbá nation ó ti wá sí ìmúṣẹ báyìí àmì àṣẹ Ìdùmarè. Bẹ́ẹ̀ náà ni at Prince Gabriel wọ́n ní Mr. Bobby, I wish you a very prosperous new year. Mo wish yẹn náà. Wike's intention is to Tinubu himself in Rivers State, but what Tinubu did in Lagos was very good. Wike hasn't done half of what Tinubu did in Lagos. Wike is like a newborn baby trying to crawl. He is gonna fall seriously soon. Watch out. Ẹ ṣé yóò dá fún yín fún feedback yín. Bẹ́ẹ̀ náà ni at Olive Odele wọ́n ní Happy New Year, Bobby. We shall celebrate many more years in peace, joy, and favor of God in good health. In Jesus Christ's mighty name. Amen. Congratulations. Witnessing the new year. Wọ́n tẹ love. Wọ́n fi bàálù sí. Wọ́n gbé ọtí sẹ́gbẹ̀ẹ́ rẹ̀ wáìnì. Wọ́n fi popcorn náà sí. Yóò dà fún ìyá wa. Bẹ́ẹ̀ náà ni àti Yẹ́wà Ṣọlá Odùmọ̀sù wọ́n ní yes, we need history in schools. Bẹ́ẹ̀ ni o. Kí tàn mọ́ bá parẹ́. At Abayomi Olayoriju, wọ́n ní whoever banned the study of history in Nigeria should be punished. They were trying to hide their misconduct from future generations. Virginia, USA. Òótọ́ lẹ sọ, ó yẹ kán discipline wọn, kán punish wọn, kán fòfin mú wọn. Kí ló dé tán lọ sí the history? Àti àwa Dorcas Jalo wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby wọ́n bú sẹ́rìn wọ́n pàtẹ́wọ́ o wọ́n ní olójú òyà àgbà ẹran dídín lọ́mọ ẹran tí orin ìyá wa wọ́n tẹ lọ́ọ̀bù sí àwọn ní Yorùbá máa dùn o abẹ́ẹ̀rí nǹkan ó dùn mọ̀ràn. At Timothy Oyèdélé wọ́n ní Nigeria Police ILD bó lẹ́sẹ̀ èlì wọ́n ẹ̀ mowó dání wọ́n gbowó èlì lọ́wọ́ yín o èlì Nigeria Police for nothing. Ju nǹkan lẹ̀ ẹ bá wá nǹkan ẹ bá wá séǹjì ẹ jẹ́ ṣọ́ra yín pẹ̀lú wẹ́lì yín ní 2025. Bẹ́ẹ̀ náà ni Ọlágúnjú Afọláṣadé Adédèbórà wọ́n ní ibà ìfẹsọ̀wápọ̀ ibà ìmọ́lẹ̀ àdínní abẹ́ẹ̀rí mo yẹ ó kàn lò ní o wọ́n tẹ lọ́ọ̀fù wọ́n fẹ̀rín sí ẹ̀rín yín ò ní dẹkún. At Stella wọ́n ní popping corn ó kẹ́ ń pop ẹ̀ lọ́wọ́ lẹ́fi fi popping sí lèmi fi ń ṣe ara rin dín fún ìpàdé tí ọlọ́mọlé ti àṣálẹ̀ tòní 2025. Happy New Year gbogbo ilé ayọ̀ ìdùnnú àlàáfíà láfiwọ inú ọdún yìí ó náà ni a ó fi làjá ní àṣẹ Ìdùmarè àmì o. Bẹ́ẹ̀ náà ni at Stella Odele wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby òótọ́ ni iṣẹ́ àwọn armed police ní UK armed police lẹ máa rí tí wọ́n bá rí pé weapon wà lọ́wọ́ àwọn ọ̀daràn yẹn o ogun nìkan lẹ máa rí UK soldier máa take part o lẹ máa rí UK soldier níta ẹ̀ṣẹ̀ ìyàwó ayọ́dà fún yín. Bẹ́ẹ̀ náà ni at Form Foley wọ́n ní please Ọ̀gbẹ́ni Bobby leave Kemi alone let her rest ṣé mo di Kemi mú ni sẹ́yìn ni ẹni mánéjà Kẹ́mi ẹ̀ṣẹ́ Kẹ́mi rán yín sí mi ó ní mo dín mú ni
irọ́ òbówó bàtọ́rọ̀ bá ti ń jẹyọ àmọ̀dá akọ kẹ́mi sí torí kẹ́mi kìlọ̀ fún Nàìjíríà government iṣu atẹnumọ́ràn ìjóná àmọ́ fowókọ wọn sí kán lè mọ̀ wípé àmọ́ fowókọ rẹ̀ sí kán lè mọ̀ pé kẹ́mi jàre wọn ṣùgbọ́n tó bá yẹ pé kẹ́mi rán yín sí mi personally ẹ tẹ àtẹ̀jíṣẹ́ sí mi. ẹ̀yà continue bẹ́ẹ̀ náà ni at Victoria ọlọ́ba wọn ní ẹ̀yin ọmọ Kwara ẹ sowọ́pọ̀ kí a gba ilẹ̀ Yorùbá o kò jù bẹ́ẹ̀ náà lọ kàn náà kégbàjarì síta pé ilẹ̀ Yorùbá láwọn belong sí. at Táyé Bákàrè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby you are so humble abẹ́ẹ̀rí oúnjẹ yọ lára mi àbí ẹ ṣe jàre kò ṣe pretend ẹ ń bá nígbéraga kò lè pretend ẹ ẹ̀yin gan humble ẹ ń bá humble ni mo ń rí èèyàn tó humble. bẹ́ẹ̀ náà ni Adébẹ̀rọ̀ Kẹ́hìndé bàbá mi dáadáa wọ́n ní lórí ọ̀rọ̀ kẹ̀kẹ́ Nigeria and its criminal justice system ṣé ọ̀rọ̀ Délé Fárótìmí ò kí ń ṣe òótọ́ báyìí àti tí Kẹ́mi Bádénọ́ọ̀kì náà bá ṣe mọ̀ sọnù. at Victoria ọlọ́ba wọn ní nínú 2025 Olúwa gba òmìnira ilẹ̀ Yorùbá fún wa àmì o ẹ bá wa kí bàbá Akíntóyè ààbò Ọlọ́run kí ó bá wọn gbé pẹ̀lú olóyè Adéyẹmọ àti àwọn tó ń jà kìtàkìtà fún òmìnira ilẹ̀ Yorùbá àṣẹ Èdùmàrè àtẹ̀yìn náà. Stella o wọ́n ní bẹ́ẹ̀ ni history ṣe pàtàkì ó ṣe kókó. bẹ́ẹ̀ ni at Michael Kuforiji wọ́n ní inú ihò kọ́ ni wọ́n pa Osama bin Laden sí o. wọ́n pa Osama bin Laden nínú ilé ní Pakistan government ni wọ́n ń dáàbò bo bin Laden and wọ́n fi pamọ́ sínú ilé kan tí wọ́n sátì sí Pakistan. Saliu Dantata got it wrong. He must be mistaken Saddam Hussein of Iraq who was caught in the hold to Osama bin Laden. Osama bin Laden was taken off in an isolated house in Pakistan. ẹ ṣe tẹ̀gbé wà débẹ̀. bẹ́ẹ̀ náà ni Àtítílayọ̀ Oyèbánjí yàmìlára wọn ní kí ni mo sọ fún yín nípa president ojú àwọn Haúsá Fúlàní á bó ju ojú Gaza lọ òní Gaza lọ́hùn-ún. ìyàwó Àtítílayọ̀ Oyèbánjí wọn ní history I am a student of history love it wọ́n láwọn fẹ́ràn ẹ̀ gan ni. at Ayọ̀bámi Orúfàì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àti àyà kú ọdún àsìkò ìyèdùn ọdún ayabo fún gbogbo wa o nítorí wípé ọdọọdún là ń rórógbó ọdọọdún là ń ráwùsá ọdọọdún là ń rọ́mọ obì lórí àtẹ pẹ̀lú àṣẹ Èdùmàrè a ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o a ò ní pọdún jẹ ọdún náà ò ní pa wá jẹ o ire bántí fún gbogbo wa nínú ọdún yìí o àti gbogbo ọdún tí a ó ṣe láyé láṣẹ Èdùmàrè happy new year to us all in this family. wọ́n tẹ lọ́ọ̀fù sí ẹ̀rí pé ẹbí ń gbòòrò sí family kì ńlá ni a ní sẹ́ni kankan nínú ẹbí. at the Twinsburg wọ́n ní agbádá ìlágbára jù ẹ bá wa àyà onípátá giant o gigantic ó dáa a ti fi àwọn pátá tuntun ránṣẹ́ sí àyà o kí ó lè máa túbọ̀ gbé wá débẹ̀ wọ́n tẹ lọ́ọ̀fù sí ó dáa pátá àyà ọmọ retí pátá àbí pátá ni kó mọ̀ retí àyà ìkànnù méjèèjì ẹ ṣe ìyàwó bẹ́ẹ̀ náà ni at Olúrẹ̀mí má jẹ́ kó dùn mí wọ́n ní happy new year Bobby Ọlọ́run á máa fún wa ṣe o Ọlọ́run á máa bá wa ṣe á bá wa rìnrìn àjò ọdún yìí Ọlọ́run á gba orílẹ̀-èdè wa fún wa o gbogbo ẹ̀dá tó bá ní òun máa fẹjú mọ́ yín Ọlọ́run á bu ìfọ́jú lù àmín àṣẹ wàá ó ti rí bẹ́ẹ̀ kó yí padà ọ̀tá tó bá fẹjú mẹ́yìn náà nǹkan tàlùbó wọ ojú rẹ̀ igi ńlá ogun lójú. bẹ́ẹ̀ náà ni at Yétúndé Òtínwà wọ́n ní happy new year to us all. May new year bring you joy and happiness to all of us. Ọ̀gbẹ́ni Bobby continue the good work from Eastern Texas. I love you a lot. I love you too. ẹ ṣé yóò dáa fún yín yóò dáa fún yín mo fi gbogbo ẹnu sọ. ẹ sàmì àdúrà kẹgbẹ́ tó àdúrà mi rí mú mi tútù lé. àti yàwá hope alive with evangelist Olúbùnmi ẹkú ọjọ́ mẹ́ta mo tún rí inú ọdún yìí n ò ní wá yín tí o àti miss yín o àti miss yín jù wọ́n ní àmì o happy new year ibà yá àtura lórúkọ Jésù àmì o yóò tura fún gbogbo wa ọdún yìí náà ni.
At Mary wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àti àyà àti gbogbo àwọn orílẹ̀-èdè aláyọ̀ Yorùbá Nation tí Ọ̀gbẹ́ni Bobby jẹ́ akéde ìròyìn rẹ̀ a kú ọdún o ẹ̀mí gbogbo wa ló máa parí ọdún 2025 ní àṣẹ Ìdùmarè gbogbo ẹbí love wọ́n tún wá fi ẹ̀rín lé yóò dáa fún yín oúnjẹ tẹ́bí mọ̀ jẹlẹ̀ gbé wáyé ìfẹ́ làwa fi ń pọ̀ tí ẹ̀ ń bí ìfẹ́ lẹ́sìn wa Ọlọ́run ò sì ní gba ìfẹ́ àárín wa kò ní paná rẹ̀ láti Ọlọ́run Èdùmàrè ẹ ṣé yọ̀ọ̀dà fún ìyàwó Mary bẹ́ẹ̀ náà ni mo dúró dolúwa ẹ̀ ní jogún òfo wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby nǹkan ń ṣe àwọn ọlọ́pàá olóṣèlú olówó ọlọ́rọ̀ àwọn ọba àwọn adájọ́ ayé gbogbo wọn ni Ọlọ́run máa mú nítorí wọ́n dorí orílẹ̀-èdè Nàìjíríà kodò mẹ̀kúnnù nìkan ló ń jẹ̀bi ìdájọ́ Ọlọ́run wá sórí gbogbo yín àṣẹ Ìdùmarè kí ìdájọ́ Ọlọ́run bẹ̀rẹ̀ ní 2025. àti àmì Fatima Abubakar wọ́n ní good morning Sir Bobby ibà lecturer abẹ́rẹ́ nǹkan o lecturer tiwa àwa strike ń bí o wọ́n ní well done sir study of history subject in schools is very important it teaches students the stories of the whole world Oòduà nation no going back bẹ́ẹ̀ ni kò sẹ́ni tó lè ní bò ní ti ìtàn ṣe jẹ́ ẹ̀ ń bá ti sọ ìtàn nù ó ti sọ identity rẹ̀ nù ó ti sọ orísun rẹ̀ nù. ó dá o ẹ káàbọ̀ padà o ìnílé nìjẹ́ ní abẹ́lọ́wẹ́ o wọ́n wà máa gbé wọnú àwọn ooro sí woro gbogbo àwọn bọ́sọ̀ bá ti dárúkọ nú àkórí ìròyìn láwà máa gbé wọ́n nǹkan kan ìjèjì báyìí yóò dùn mọ̀ràn àkọ́kọ́ dé Ọ̀ṣun ó interest mi torí ọmọ Ọ̀ṣun lèmi a dé bẹ́ẹ̀ báyẹ̀ bá pín kókálé kókákó àròjọ́ mùsùlùkùn àfẹ́ fọ̀pápọ̀ ọ̀lọ́pọ̀ péjọ àfẹ́ dáyín lágara àfẹ́ dáyín láàkó náà ní lápá kan ẹ mọ́ bá fi tọ̀tọ̀rí àwọn olólùfẹ́ yín ẹ mọ́ bá tíngù wọn pẹ̀lú àwọn ìròyìn kan mọ̀ wípé ìdí òótọ́ làwà dúró sí bí ìpínlẹ̀ṣẹ̀ wa òótọ́ ni ẹ wá nǹkan fìdílé ẹ wá nǹkan olómi tútù bá a ṣe ń ṣe nu bá a ṣe ń ṣe ń bí èèwọ̀ ọ̀bùnmí ní oró ilé wa ni ẹ wá nǹkan tẹ́ mọ́ fi sọ̀rọ̀ àjíjà gbogbo nǹkan tẹ́ fi sọdún kù ẹ máa fi ṣẹ̀wọ̀n adìẹ ẹsẹ̀ adìẹ ní o apá adìẹ ní o ẹsẹ̀ ìtàn síkìn ẹ máa yá jẹ ìyá wa Stella wọ́n ní popcorn làwọn jẹ lánàá táwọn ti gbọ́ nù abala comment section alákọ̀ọ́kọ́ ń bẹ̀ náà ní ọ̀dọ̀ Brajatin Oníjó gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ẹ̀bọ́bí yìí ó ń gùn yín gàlégàlé kí ló dé tẹ́ ẹ fẹ́ ná odidi 2.5 billion lórí ìpápánu refreshment àbọ̀ parọ́ mọ́ yín ni ẹ wá defend ara yín ní government house nìkan ni o ní government house yín nìkan ṣé entertainment lẹ́fẹ́ fi gbogbo 2025 ṣe ni kò yẹ ṣé entertainment lẹ́fẹ́ fi ṣe ìyá mi kan ní mọ̀ nígbà bá ti ń ṣe báyìí wo ti rògbò lọ́wọ́ rẹ̀ nù ọ̀rọ̀ ó mọ̀ wá yóò mọ̀ kó wàhálà yóò mọ̀ wá ọ̀ràn sí ọ lẹ́sẹ̀ ni. wọ́n ní 6.8 million naira bọ̀dà Jackson uncle Davido per day lójoojúmọ́ lẹ́fẹ́ máa ná lórí ìpápánu refreshment míìlì ẹ̀bẹ́jẹ meat pie ẹ̀kan rè báyìí rògùn fẹ́ wá ẹ̀wá àlejò wá ẹ̀rè dálẹ̀ ẹ̀rẹ̀nẹ̀ síwá ẹ̀ra gbogbo ẹ̀wà wọ́n ní 6.8 million naira lẹ́fẹ́ máa ná lẹ́ bọ́jẹ̀tì lójoojúmọ́ kò sáláìní ní Ọ̀ṣun mọ́ àbí kò sẹ́ńtíyà ń jẹ mọ́ lọ́ṣun gbogbo rìsíptì tẹ́ bá fi náwó gbogbo ẹ̀ láàrí o àti ẹ̀ nígbà kẹ́nà torí ìnàkúnà lélẹ̀ bí iná àpà ó dáa bẹ́ẹ̀. wọ́n ní nínú bọ́jẹ̀tì Ọ̀ṣun state bọ̀dá Oníjó mo ti ẹ̀ lérò pé wọ́n máa fi bọ́jẹ̀tì bàtà Michael Jackson sí ni bóyá bàtà Michael Jackson ló máa fi jó lọ́dún yìí. welfare packages wọ́n ní 15.7 billion naira welfare for state house 15.7 billion naira tá a bá ń dárúkọ billion ṣẹ́rí wọ́n ti yẹ̀yẹ́ àwọn owó yẹn débi wípé àwọn ọmọ Nàìjíríà gan ò kà sí mọ́ wọn á rò pé it's normal kò normal kankan 15.7 billion naira ayé èyí ti rá. wọ́n ní talent package welfare fún ọmọ Ọ̀ṣun wọ́n náà wà lára àwọn tó tẹ̀pa tó stampede nìbàdàn kì í sọmọ Ìbàdàn nìkan àwọn ọmọ Ọ̀ṣun wà ń bẹ̀ wọ́n náà ọmọ Òwò gan wà ń bẹ̀ ẹ sì mọ̀ pé Ìwó àti Ìbàdàn wọ́n jọ lẹ̀pọ̀ ni. wọ́n tún wá ní subscription to professional bodies 11.3 billion naira abẹ́ miscellaneous ní gbogbo tí mo fẹ́ dárúkọ ìwà wọn ò ráyè tweet yòókù òun lẹ̀ ń rí torí wíníwíní tẹ́ ẹ bá zoom ẹ̀ mo rí mo bá bẹ́ẹ̀
abẹ́ miscellaneous gbogbo ẹ̀ wà kì í sábẹ́ main kínní bẹ́ẹ̀ bá wá dé orí main budget gan fún state house kò tó nǹkan kan. Subscription to professional bodies 11.3 billion kí ni túmọ̀ subscription to professional bodies ayé professional bodies yìí ò ní dá àwọn gbogbo tá a ní professional bodies ten pa àwọn wo ni professional bodies ten subscribe kì bóyá ẹ fẹ́ kàn wá bá yín ṣe auditing accounting yín ẹ fẹ́ kàn wá bá yín ṣe tọ̀hún kàn wá mójútó nǹkan kan lẹ́fẹ́ ná 11.3 billion. Medical expenses eléyìí tí ẹ kéré 446 million wọn káràmọ́ sí ìlera wọn afúnjẹ. Advertising and publicity 2.7 billion kí l'Ọ̀ṣun advertise kí náà advertise ṣe bá ní Ọ̀ṣun TV under miscellaneous gbogbo ẹ̀wọ́ gbogbo ẹ̀yìn ọmọ Ọ̀ṣun ẹgbọ́ àbẹ́ ẹ̀gbọ́ wọ́n ní gbogbo total rẹ̀ jẹ́ 45.5 billion naira miscellaneous kì í ṣe gbogbo bọ́jẹ̀tì o ti state house nìkan èló gan ni gbogbo bọ́jẹ̀tì Ọ̀ṣun èló l'Ọ̀ṣun pa wọlé owó allocation tán gbà lọ́fẹ̀ẹ́ lófò ààrẹ Tinubu tún ti bá wọn fi ẹkùn wọlé owó tán ríre lára subsidy òun làwọn gómìnà yín nànà kùnà ìtàn fìyà subsidy jẹ̀yìn ẹ̀yìn lẹ́ ń repo ní 1000 kìíní kan ẹ̀ ló ti já wálẹ̀ sí 800 and something báyìí àbí 900 ẹ gbọ́ ẹ̀yin lẹ́ ń rà o owó yín náà fi ń jẹ meat pie yìí o torí bẹ́ẹ̀ ṣe ń rà báyìí ó ń lọ sí òkè lọ́hùn ààrẹ Tinubu sì ń pín wọ́n ń dá padà fáwọn gómìnà yín àwọn gómìnà yín wá fi ń jẹ meat pie kẹ́ẹ̀sì máa pariwo ààrẹ Tinubu o àbí bọ́ bá fún yín lówó nípìnlẹ̀ yín ta lẹ́rù pọ́n kò fún ẹ̀ ń tẹ̀ èèyàn bẹ́ẹ̀ ni ẹ̀bẹ́ yìí lẹ́yìn oníjó ó ń jó lọ́ọ́ gbowó ní Aso Rock yìí sì ń jó fowó yín jẹ meat pie meat pie tí ẹ̀ bá sì jẹ lórí ijó àwọn ọdún àwọn meat pie oníṣu àwọn meat pie oníṣu alánàmọ́ ànàmọ́ náà máa ń kó lu meat pie ibi tó mọ̀ ọdún mìnìmìnì àrí nǹkan o Nàìjíríà ìṣègájú kì í ṣẹ̀bi àwọn ará bíi Ọlọ́run ọba kì í ṣẹ̀bi wọn. kẹ́ ẹ kọ́kọ́ fèsì àwọn gómìnà yín kẹ́ ẹ yàbò wọn kán mọ̀ wípé nǹkan rọlù àwọn ẹ mọ̀ pé ààrẹ Tinubu kò mọ̀ ní ẹ káre yóò mọ̀ gbèsè yín lẹ́yìn ni torí wàhálà yín ti fẹ́ sú èmi ló kàn olódò dẹ pé kí ló ń ṣe fún yín sóun sẹ́yìn ni ṣé ẹ gbọ́fẹ̀ ni ṣé ẹ gbọ́ gbogbo tó ń sọ fún yín ni nígbà tó bá jẹ́ wípé ẹ̀yin ó di nígbà téèyàn bá fi odidi 45.5 billion naira ṣe miscellaneous kan pọ̀ ju bọ́jẹ́ẹ̀tì ọ́fíìsì gómìnà lọ ń ló pọ̀ jù ń bẹ̀. àwọn ọmọ sọ ti a fún yín o a ti kàn lábẹ́ fún yín ó bá wò yín kẹ́ ẹ mọ́ wòran ẹ̀yin ará Ọ̀ṣun in fact kẹ́ ẹ jáde síta kẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ ṣèwọ́de káàrẹ Tinubu ní kí ló dé sẹ́ ẹ fẹ́ da Ọ̀ṣun rú nìkan ní iye tẹ́ ẹ fi ránṣẹ́ sáwọn gómìnà wa ti fẹ́ nàkúnà ẹ rí i pé kò ní lẹ́nu ọ̀rọ̀ wọ́n tún bọ́jẹ̀tì yẹn kọ àwọn aláòbí àwọn ìkà ẹwọ ẹjẹ kò ń bẹ jàre ẹ̀yin náà lọ mójútó ti state yìí o ti state ti wà báyìí o ẹrìn mójútó ti state yẹn ẹjẹ sáré dé ilé tí ààrẹ Tinubu yẹn federal government lábẹ́ ìṣèjọba ààrẹ Tinubu tán sọ wípé àwọn ò ní wòran kó bàjẹ́ torí tẹ́lẹ̀ mi ò tiẹ̀ mọ̀ pé ààrẹ Tinubu lè sáré wọn náìsì rárá ní ẹ má wòran ẹgbà lọ́wọ́ rẹ̀ ẹjẹ́ convert ẹ̀ sí quarters ṣùgbọ́n wọ́n láwọn àkwáyà rẹ̀ ìjọba ààrẹ Tinubu ò náìsì rárá pàápàá wọ́n ti yá afẹ́ gba gbogbo ilé tí FCC gbà lọ́wọ́ Emefiele owó ìjọba náà kúkú ní ibi tá a fẹ́ gbin obì sí kòkó tí lálẹ́ wò ń bẹ́ẹ̀ igi owó ní méjèèjì igi owó ní so 1.8 billion naira níjọba àpapọ̀ ti yà sọ́tọ̀ nínú ètò ìṣúná 2025 ní federal láti fi àkwáyà gbogbo ilé tí FCC gbà lọ́wọ́ Emefiele làwọn èèyàn náà bá ń bi wọ́n pé owó ta lẹ fẹ́ fi àkwáyà rẹ̀ ọwọ́ ta náà sì tilẹ̀ ti fẹ́ san ta lẹ fẹ́ sanwó fún tẹ fẹ́ àkwáyà rẹ̀ kò yé mi náà o gẹ́gẹ́ bá a ṣe gbọ́ wọn ní àwọn máa kọ́kọ́ àkwáyà rẹ̀ lẹ́yìn náà làwọn máa kọ̀ǹbáàtì rẹ̀ káwọn tó wá rìfọ́bíṣì ẹ̀ wọ́n ní gbogbo òun náà wọ́n ní 1.8 billion naira ìbò ìpọ̀jù àkwáyà kọ̀ǹbáàtì rìfọ́bíṣì
ṣé wọ́n tún wọ́n nílò láti àkọ́yà rẹ̀ ni ìbò owó ìjọba náà kó jẹ tán fi kọ́ ta lẹ fẹ́ sanwó àkọ́yà rìn fún ta lẹ fẹ́ sanwó acquisition sí sáwọn kan ti rà lọ́wọ́ rẹ̀ ni bóyá wọ́n ti òkè bóyá ó ti allocate ẹ̀ fáwọn kan táwọn yẹn ti sanwó àwọn yẹn níjọba fẹ́ dá owó wọn padà àṣùgbọ́n owó ìjọba náà ló fi kọ́ òkè ó fowó ìjọba kọ́ ó tún wá gbowó lọ́wọ́ àwọn èèyàn àbí kò yé mi kí ló dé tíjọba náà fẹ́ àkọ́yà ẹ̀ padà ẹjọ́ ẹ bá nà ń bẹ̀ nínú comment section kò yé mi eléyìí ò yé mi renovation lèmi fi ìpò yẹ kán lọ ṣe pé kán complete ẹ̀ wọ́n ti complete ẹ̀ tán ó náwó ìjọba ó fowó ìjọba dé nǹkan mọ́lẹ̀ wọ́n sì mú pé owó ìjọba ni ẹ sì gbà lọ́wọ́ ẹ sì tún wé ẹ̀ ṣe ẹ sì parí ẹ̀ kí wàá l'acquisition tó tún yọ nínú kínní ẹ bá nà ń bẹ̀ wọ ẹ̀yin tẹ́ ẹ mọ̀ ń pa sọ̀ví ó dáa wọ́n sàtìní tán fi lé òsì èmi èfè lè ṣe nù inú mi sì dùn inú mi dùn wọn òwòrán torí àìmọye uncompleted wọ́n ní kò sáàyè kan fi project kankan lẹ̀mọ́ ní ìsìn wọ́n ní state quarters náà fẹ́ fi kọ́ ó dáa bẹ́ẹ̀ àbí ó ràn wọ́n lọ́wọ́ náà ni gbogbo ẹ̀yin tẹ́ bá ń kówó jẹ ní ìsìn ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí ẹ mọ́ gbọ̀n láàyè kán mọ́ change ẹ̀ sí dọ́là mọ́ kán mọ́ rí kó jáde ẹ mọ́ gbọ̀n láàyè kán mọ́ London ẹ̀ jáde out of Nigeria mọ́ kán mọ́ fi ṣe iṣẹ́ sínú ilé sínú Nàìjíríà kán tiẹ̀ wá bá wa ṣe sílẹ̀ Yorùbá ẹ̀ ń tọ́wọ́ bá ti wá bà kán sì confiscate ẹ̀ kán sì ṣe òdùbà náà lọ ó dájá wọnú ìròyìn mi lọ àròjọ mùsùlùkùn ẹjẹ wa lọ tààràtààrà ká lọ sí ọ̀dọ̀ Wike torí Wike náà ti sọ wípé òun ò fẹ́ join isu pẹ̀lú Abbas tó jẹ́ Speaker of the House mo ní kí ló dé wọ́n ní ọ̀rọ̀ ṣẹlẹ̀ láàrin wọn wọ́n nílé rẹ̀ wà lára àwọn ilé tán ní Wike fẹ̀sùn kàn wípé kò ní sí ọ̀fọ̀ pé òun ó revoke ẹ̀ mo ní odidi the third person kí ni Wike ń fara rẹ̀ pé iná Abbas ní citizen the third citizen lẹ́yìn ààrẹ Tinubu ó kan Akpabio lẹ́yìn Akpabio ó kan Abbas Wike gan yìí ṣe nọ́mbà kò sí nọ́mbà kankan ẹ kìlọ̀ fún o bá nọ́mbà 4 yẹn náà ó dàbí pé Chief Justice kékeré ẹ̀kùn àbí ó ní bó ṣe tó nọ́mbà 3 ló ń fọwọ́ lálẹ̀ sí ó mọ̀ ní immunity Wike ó mọ̀ ní immunity ń tiẹ̀ mínísítà akẹ́kọ̀ọ́ mọ̀ ní immunity wọ́n sọ tọrọ fún Wike ẹ bá ń tẹ̀sí ẹjẹ́ àgbọ́ bó ṣe fi ohun rẹ̀ náà sọ̀rọ̀ ẹjẹ́ àgbọ́ àròjọ mùsùlùkùn. There was a list that was published of allotees that are owing the FCTA unpaid debts of CFO, right? And you gave an extension period of 2 weeks, which will elapse January 3rd. Will there be a review of that extension? And secondly, how thorough was that list scrutinized? Because a part of the names on the list was the Speaker of the House of Representatives, and he has actually come out to say that he's not owing the FCTA anything. So how thoroughly was that list scrutinized before publication? This is done before we came on board. And what the land department and the agency was to generate from the system. First of all, if you have paid, it means that you will have collected your CFO. RO4 is like an allocation of land where you go and pay for your CFO. So when you don't have the CFO, it means that you have not paid. So I don't want to join the shoes with the speaker or whatever. But the point is that if there are people who have paid, and some people say they have paid, and they have attached the receipt to show that they have paid. In such cases, yes, the remedy. As to whether there will be another grace, I don't think we'll do that. You know, like I've always said, I don't like it to comply. This allocation was done more than 10 years ago. It was not as if it was done during our own time. And you know, Abuja does not have anything other than, you know, a property to tax for us to have development. So we have been able to do justice by making sure that people are going to abide and comply. Our interest is not to have the land back. Our interest is for them to pay, so we can use the fund for the development of their city. Now we are talking about roads. How will you get the roads done without people complying and paying? So we will not. I don't think we want to give another day of grace after it expires. We will allocate over the land so that people went. Final question for here. Honorable Minister, I would like to ask you. Distraction. Nothing distracts me. I'm very focused, and even if people are complaining, it's part of governance. You don't expect that you will superintend over the affairs of people and then you satisfy everybody. People must complain.
But I can tell you such complaints cannot distract us. We are very focused. Ìdáhùn Wike rèé o nígbà tí wọ́n bi lórí ọ̀rọ̀ ti spíkà ní ilé ìgbìmọ̀ asòfin kékeré House of Rep wípé kí ló dé tó fẹ́ gba ilé rẹ̀ tó fẹ́ revoke sí ọ̀fọ̀ ẹ̀ láwọn èèyàn ní ẹ̀wọ̀n tí ẹ̀ ń wo Wike pé kí ló dé tó ń mú ọmọ rẹ̀ káàkiri pé tó fẹ́ tọwọ́ ọmọ rẹ̀ bọ́ sọ̀lọ̀ ní ọmọ ẹ̀ ló wà lẹ́yìn rẹ̀ tó lógo yẹn tó rè mú kí ààrẹ Tinubu òun ló lògò dúdú òun ló ń forí blọọkì òun nìyẹn tó ṣe dread yẹn wípé ó kàn fẹ́ sí àwọn ọmọ ìsí ewu ni so ó fẹ́ mọ̀ káwọn ọmọ rẹ̀ ń politics ni eléyìí náà tó ṣe kinní lẹ́yìn rẹ̀ yìí ó jọ bí ẹni pọ́ ọmọ rẹ̀ ló ná àwọn méjèèjì mo ní bóyá àwọn náà rè bá bàbá wọn supervise wọ́n ti ń fi ṣe family thing ní ìsinyìí ní Nàìjíríà politics ti di family issue. àmọ́ wo ohun tí ó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì Wike ti ń mú jẹ tẹ́lẹ̀ eléyìí rí i pé wọ́n ṣètò ẹ̀ ní gbọ́n kankan mọ́ ẹ jẹ́ asáré dé United States of America níbi tí a ti gbé wọ́n ní èèyàn 15 kú ọ̀pọ̀ farapa nínú ìkọlù tí Shamsuddin Jarba ṣe lọ́jọ́ ọdún tuntun l'Amẹ́ríkà o iléeṣẹ́ ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ ní orílẹ̀-èdè Amẹ́ríkà FBI níjẹ́bẹ̀ ní afurasí tó ṣekú pa èèyàn 15 ní New Orleans ní ọjọ́ ọdún ṣé Orleans lẹ́ ń pè New Orleans r1 bẹ́ẹ̀ ní ọjọ́ ọdún tuntun kò dá iṣẹ́ ọwọ́ ara rẹ̀ jẹ́ owó náà ránṣẹ́ ní o Shamsuddin Jarba ẹni ọdún 42 ló jẹ́ ọmọ Amẹ́ríkà kì í ṣe ọmọ Amẹ́ríkà gangan tó bá ti níwèé wọ́n ní ló wa ọkọ̀ wọ àárín èrò ní òpópónà kan ní New Orleans níbi tí ó ti bọ́ sílẹ̀ nínú ọkọ̀ náà tó sì ṣíná bolẹ̀ àwọn ọlọ́pàá ṣekú pa òun náà níbi ìkọlù tó ṣẹlẹ̀ yìí FBI ní àwọn bá àsíá tó jẹ́ ti ikọ̀ agbésùnmọ̀mí Islamic State nínú ọkọ̀ rẹ̀ ṣe ti gbọ́ Islamic State ẹ̀yin mùsùlùmí níṣẹ́ ṣe gan o gbogbo ayé ló ti ń kọjú sí yín báyìí o àti àwọn àdó olóró méjì lágbègbè náà mo mọ̀ pé skills tẹ́ mọ̀ sọ náà ni pé iṣẹ́ gbogbo yín àmọ́ wọ́n ń ṣiṣẹ́ láabi àwọn Christian náà ń ṣiṣẹ́ láabi ṣùgbọ́n ilé ìtàn forúkọ yín ṣe yìí ẹ̀yin náà láti gbé ìgbésẹ̀ akin kẹ́ ẹ dìde káwọn yẹn náà mọ̀ pé ẹ wà against àwọn ẹ̀ẹ̀kan lè jókòó tẹ́tẹ́rẹ́ kẹ́ wọ́n ní àwọn kan wà nínú yín tó dáa àwọn kan ńgbà kan máa lórúkọ yín ní ìsìn Islamic State ẹ wo orúkọ rẹ̀ náà ṣé ẹ̀sìn ló ní kó rè pa 15 people ẹ̀sìn ló ní kó lọ pa wọ́n ẹ jẹ́ á sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà mi ò ní kìrìsìtẹ́nì náà ní lọ́wọ́ mo ò sì ní mùsùlùmí kìrìsìtẹ́nì sì rèé bí wọ́n sì pérò ìwọ̀jọba ọ̀run táwọn gbowó táìtì náà lé òṣìṣẹ́ FBI kan Aletia Duncan sọ pé àwọn kò gbàgbọ́ pé Jarba dá iṣẹ́ ọwọ́ ara rẹ̀ jẹ́ àti pé ojú ìwà agbésùmọ̀mí ni àwọn fi ń wo ìkọlù náà tí àwọn ń ṣe ìwádìí rẹ̀ bí agbésùmọ̀mí lọ́wọ́ ààrẹ Amẹ́ríkà Joe Biden tó ń lọ tí ó fààyè ilẹ̀ tí ó fipò lẹ̀ fún Trump ní àwọn olùwádìí ṣe ìwádìí bóyá ìkọlù náà ní nǹkan ṣe pẹ̀lú ibùdókọ̀ ọkọ̀ tó wáyé níwájú ilé ìtura tí ààrẹ tó ṣẹ̀ṣẹ̀ dìbò yàn torí wọ́n ní ẹnìkan gbé Cybertruck tí Elon Musk ṣe wọ́n lé èèyàn kan gbé àdó olóró sì dùnnú ẹ̀ níwájú òtẹ́ẹ̀lì tí kíní wà wọ́n fẹ́ bá Trump fà gan ni o kó náà yá àdìrà gidigidi ni o kó jẹ́ wálẹ̀ kó wá sí Iléṣà kọ́kọ́ yá dìrà lílẹ̀ṣà àbẹ́ èyí dìrà fún lílẹ̀ṣà ni kẹ́yà dìrà lílẹ̀ṣà ó dá wa mọ̀ fún yín lọ́pdẹ́tì o èèyàn 15 ló sá ti kú báyìí kọ́lọ́run ṣàánú wa ọ̀kan lára àwọn olùwádìí ìṣẹ̀lẹ̀ náà dókítà Dwight Mekana sọ ní ìrọ̀lẹ́ ọjọ́rú pé àwọn tó ti bá ìkọlù náà ti wọ 15 báyìí bó bá lé jù bẹ́ẹ̀ lọ á jẹ́ kẹ́ ẹ mọ̀ o kọ́lọ́run ṣàánú wa àmọ́ láfikún ròyìn bíi àbí ká kọ́kọ́ ka gbogbo eléyìí tá a kọ́kọ́ mẹ́nubà náà. àwọn oníbàyẹ̀ ẹja wa lọ ní ìròyìn tí ó mọ̀ kan o àwọn tí ASUU ni o wọ́n ní Tinubu wọ́n ní kó sọ́sọ́kò tó rẹ o wípé àwọn máa gba owó tó jẹ àwọn lọ́wọ́ rẹ̀ o nínú ọdún 2025 yìí
wọ́n láwọn ó jọ tẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà ni o. Àjọ ASUU yẹn Academic Staff Union of Universities ló ṣèkìlọ̀ yìí o. Wọ́n ní ìjọba àpapọ̀ ń fi wọ́n paṣáyó látijọ́ yìí. Wọ́n ní wọ́n kọ̀ wọ́n ṣẹ̀tọ́ fáwọn, wọ́n dè àwọn ní àríyàsí, owó oṣù náà wà ń bẹ̀. Wọ́n kọ̀ láti pèsè owó táwọn jọ buwọ́lù èyí táwọn ń pè ní FGN ASUU MOU ti 2012-2013 àti ti MOA of 2017 fún revitalization láti revitalize ètò ẹ̀kọ́ yunifásitì ìjọba. Àyà wa ń bí kí náà ń pè ní revitalization òdó èbò àyà ní yunifásitì ti di irúgbìn o tán fertilize mo ló mọ nǹkan kan mo níbẹ̀ náà ni ara fertilization náà ni àyà irúgbìn tó tó ẹ̀kọ́ láyé yìí ò sí. Revitalization túmọ̀ sí àtúnṣe owó tí wọ́n ń yọ nínú sálárì àwọn, wọ́n ní wọ́n fún ìfẹ̀yìntì, wọ́n ní wọ́n fún àwọn èyí tán ń yọ fún cooperative, wọ́n láwọn ò rí ibi tí ń lọ, wọ́n ní wọ́n san owó náà fáwọn o. Wọ́n ní ṣé ìjọba fẹ́ jẹ ogún àwọn láìsí ikú àwọn ni. Wọ́n wá ń sọ, wọ́n ń pàkíyèsí ẹ̀yin ọmọléèwé yunifásitì, ẹ wò ẹjẹ́ rè múra kẹ́ lọ get ready, bóyá lélẹ̀ tètè ya mọ kẹrù yín lọ torí wọ́n ti láwọn ò ní gbà o. 2025 yìí wọ́n láwọn ó bá ìjọba Tinubu náà tán bí owó ní o. Ẹni tó bá ń ṣe 4 year course tẹ́lẹ̀ nínú yín wọ́n ní kẹ́ yá àfọkàn sí 5 years kẹfẹ́ yọkan mọ́, ó wá sì jù bẹ́ẹ̀ lọ àwọn ò mọ̀ jẹ́ kẹ́ ẹ mọ̀ wọ́n sì jẹ́ 5 years course náà ni ó di 6 náà nù nígbà kò tiẹ̀ ṣiṣẹ́ kò sí kánjú nǹkanjú náà iṣẹ́ nìdá tó ń bọ̀ sáré bọ̀ wá ṣe ń gbòòrò. Yunifásitì tọmọ ti jáde tí ò ríṣẹ́ sóun náà ni wọ́n tún wá máa waste time àwọn ọmọ báyìí, ó mà ṣe o. Abalájọ táwọn òbí ṣe máa ń rán àwọn ọmọ wọn lọ yunifásitì aládàáni, ṣùgbọ́n òbí mélòó náà ló kájú ẹ̀ láwọ́ rẹ̀ kájú lù tí ó ràn mọ́ lọ yunifásitì. Gbogbo àwọn yunifásitì táwọn ilé ìjọ chọ́ọ̀chì tán sì dálẹ̀ báyìí àwọn ọmọ tálíkà kọ́ ló wà fún, àwọn mẹ̀kúnnù ni. Lọ́rọ̀ kan àwọn tààrẹ Tinubu ó ṣe bóyá wọ́n mọ̀ tún tanra wọ́n mọ̀ gbá bọ́ọ̀lù Maradona wọ́n náà ti gé àwọn tó wọ́n ní, ṣùgbọ́n ó ti di táìmù àwọn rèé báyìí, àwọn làwọn láàkó yìí láti gègé wọlé. Ó dá ẹjẹ́ á bọ́ sínú ìròyìn míì. Ìròyìn tá àmọ́ mú wá ní ìsìn ó ní ti ọ̀rọ̀ Uden Eradiri tán sọ wípé adìyẹ ń jẹ fún ara wọn. Uden Eradiri tó jẹ́ adíje dípò fún ẹgbẹ́ òṣèlú Labour ní Bayelsa nínú ètò ìdìbò tó kọjá ló ti sọ̀rọ̀ sókè. Ó ní olè ọlọ́ṣà ní àwọn olóṣèlú Nàìjíríà. Ó tún ní àwọn ọmọ Nàìjíríà kan pariwo pé àwọn fẹ́ olórí gidi. Ó ní irọ́ ni, ó ní wọn serious, ó ní kò sí èyí tó serious nínú wọn. Ó ní owó ni wọ́n fẹ́, ó ní tí wọ́n bá ti rówó báyìí tó ń ṣe wọ́n ti tán. Ó ní tó ń ṣe wọ́n ti tán. Ó ní àwọn ọmọ Nàìjíríà ò ní interest nínú kí Nàìjíríà dáa. Mo ní òótọ́ ni wọ́n ní interest nínú kó dáa. Ó ní táyé wọ́n bá ti dá tí wọ́n báyìí tán rówó jágbà lọ́wọ́ olóṣèlú ó ní tara wọn nìkan nọ́mọ̀. Ó ní wọ́n wà selfish débi wípé mo ní kí ló fa gbogbo atótónu tó ń ṣe, kí ló fa ẹkún àsùnwọ̀dá yìí tó ń bára rẹ̀ dárò. Ó ní wọ́n kọ́ ń lọ́gbọ́n. Ó ní ẹgbẹ́ òṣèlú pàápàá lẹ̀dí àpòpọ̀ pẹ̀lú àwọn èèyàn. Ó ní 15 million ní òun ló yẹ kó ń gba fọ́ọ̀mù ní ìpínlẹ̀ Bayelsa. Ó ní 15 million ló yẹ kó ń fi ra fọ́ọ̀mù. Ó ní ṣùgbọ́n àṣẹ̀wá àṣẹ̀bọ̀ 25 million gbà lọ́wọ́ wọn fi 10 million wọ́n fi jógèlèdè. Ó lòun sẹ́ mọ́ lẹ́yìn ìgbà tí òun lùsì tán ni mo ní sorry wọ́n ti gbá ọ ó fowó làágùn rẹ̀ ó fi jógèlèdè. Ó ní gbogbo àwọn, ó ní kò ń tó lọ, ó lòun ṣe n tán pè ní research. Ó ń lọ káàkiri gbogbo ìletò gbogbo ìlú òun gbogbo ibi tó ń cover wípé òun sọ wípé kí lẹ níìdì gan. Ṣé ó dìgbà tóun bá jẹ gómìnà kó ń tó ṣoore fún yín? Wọ́n ló sọ wípé kó jẹ gómìnà kó pèsè iṣẹ́ fáwọn kí àwọn rí ọwọ́ mú lọ sẹ́nu kí táwọn náà dá lòun sì ni ó dá. Stronghold òun rèé. Ó ní àfi bóun ṣe gbọ́ pé àwọn opponent ń ti kówó lọ bẹ̀ wọ́n sì gbówó lọ́wọ́ opponent wọ́n sì kọ̀yìn sóhun lòun á wò pé sáwọn tán láwọn nídìí àwọn olórí gidi rẹ̀. Wọ́n sì mọ àwọn opponent yẹn pé wọ́n máa gbá wọn ni. Wọ́n ní ó tẹ́ àwọn lọ́rùn èyí tí ọmọ Nàìjíríà ń jẹ lọ́mọ Nàìjíríà mọ̀ ìdí tí ò ṣe lè dá bọ̀rọ̀ nù. Àwa kọ́ la sọ bẹ́ẹ̀ o. Ó dẹ̀ já kó bẹ́ẹ̀ já lọ inú ìròyìn ní o. Inú ìròyìn táwọn wọ̀ lọ ní ìsìn ó náà ní ti bọ̀dà Peter Obi tó náà gbẹnu sí Mike. Ó ní Ọlánrẹ̀yìn ní Nàìjíríà kì í ṣe Ọlánrewájú mọ́. Peter Obi ló sọ bẹ́ẹ̀ nínú fọ́nrán tó fi léde lọ́jọ́ ọdún gangan lẹ́yìn tó lọ sí ID camp tó ti ID camp dé. Wọ́n ló tiẹ̀ sọ̀rọ̀ ńbẹ̀. Ó sọ fáwọn tó wà ńbẹ̀ wípé gbogbo àwọn táwọn wà nù Nàìjíríà pé ID camp ní Nàìjíríà gan fúnra rẹ̀ pé kì í sàn nìkan ló wà nù ID camp. Mo ní ó tọ́ ni
so yàtọ̀ ni gbogbo ọmọ ìlú ló ti di atọrọ jẹ. Olú ìlú òsì lórúkọ kejì tí Nàìjíríà ń jẹun ló sọ bẹ́ẹ̀ ó ní second name Nàìjíríà nìyẹn. Ó ní níbi tí ènìyàn tó tó 100 mílíọ̀nù wà nínú ìṣẹ́ àti ìyà, bẹ́ẹ̀ náà ni 150 wà ní aláràbarà òsì tó mú wọn lẹ́nu ìgbà tí èmi ló kàn débẹ̀ yìí ó tún ti wá fọ́jú pọ̀ sí òun náà ló sọ bẹ́ẹ̀ o. Ó ní Nàìjíríà wà lára àwọn orílẹ̀-èdè tí kò sí ààbò rárá, ó láàbò mẹ́ẹ̀. Nàìjíríà ló gbé ipò 143 nínú 163 ó yá nínú 163 kéèyàn gbé ipò 143 ní ọ̀rọ̀ àlàáfíà nínú ìṣèjọba. Wọ́n ní Nàìjíríà mẹ́ẹ̀ gan-an ni. Wọ́n ní wọn ò rí pò kíní gbé. Nàìjíríà wà lára àwọn ọ̀kan nínú àwọn orílẹ̀-èdè tí ebi ń pa jù lágbàáyé. Òun náà ló sọ bẹ́ẹ̀. Àmọ́ bí tó ti ń rí gbogbo fígọ̀ rẹ̀ ó kàn kó ti kíní ni. Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà kan ti ní ẹ̀tanú ló ń ṣe Peter Obi pé ṣé òun jẹ́ bí ààrẹ kó tó wá pe àpèjọ àwọn oníròyìn tó náà jókòó fẹ̀rẹ̀ gẹ̀dẹ̀ lórí àga tó náà kọjú sí kámẹ́rà tán taná sí tó gbé máìkì sẹ́nu tó ń ṣe national broadcast. Wọ́n ní ipò ọláwù òun náà wọ́n ní kó dúró de àsìkò tiẹ̀ náà. Mo ní ìyẹ́wò nǹkan lẹ́mọ́ tí òṣèlú bọ̀. Mo ní ṣé kò lẹ́tọ̀ọ́ láti bá àwọn ọmọ Nàìjíríà sọ̀rọ̀ ni? Wọ́n ní ó lẹ́tọ̀ọ́ ṣùgbọ́n kó lọ kọ sínú ìwé kó tẹ̀ ránṣẹ́ sáwọn oníròyìn. Mo ní ọ̀nà tó bá wù yàn lèèyàn máa fi ṣe tó bá wù. Àwọn èèyàn sì ń gbọ́ ẹbọ náà la tẹ̀sí yìn bí ò bá tẹ̀sí fọ́nrán bò lẹ́yìn ó sì rí wò wọ́n láwọn ò retí àti gbọ́rọ̀ lẹ́nu rẹ̀. Mo ló dá ń gbà náà o. Òbí gbóhùn sókè já gbọ́rọ̀ lẹ́nu rẹ̀ jàre, àwọn èèyàn fẹ́ gbọ́. Ó yá ẹ bá ń tẹ̀sí nílé agbára àròjọ mùsùlùkùn. Fellow Nigerians, Happy New Year. As we begin the new year 2025, it has become imperative for me to speak to you as a Nigerian interested in the progress of the country. The political, economic, and security situation of our country is worsening daily, despite contrary positions and claims by the government of improvement in all spheres of human endeavor. Our national challenges are visibly worsening. Our nation and its fortunes are in clear reverse. The indices are clearly indicative of our decline. Thus, Nigeria remains one of the poverty capitals of the world, with over 100 million in extreme poverty and more than 150 million in multi-dimensional poverty. The situation has deteriorated significantly in the past 18 months under the current administration. As a nation, we have fallen from being the highest GDP in Africa in 2014 at $574 billion and a capita of about $3,500 to now ranking the fourth with a GDP less than 50% of what we were a decade ago, about 200 billion, with per capita less than a third, about 1,000. Our nation remains one of the most insecure and least peaceful in the world today, with countless communities and families displaced from their homes and now living in IDP camps. According to the Global Peace Index report, Nigeria ranks 143 out of 163 countries in terms of peacefulness, an indicative of high level of distress. Food insecurity has become a national norm, making Nigeria one of the hungriest countries of the world. Gainfully employed and middle-income Nigerians now spend nearly their entire income on feeding, with some resorting to borrowing to eat, just to eat. For those living on margins, low-income earners and unemployed, the situation is even more dire. The newly approved minimum wage of 70,000 cannot afford a bag of rice or even half a bag of beans. As a result, many Nigerians go to bed hungry, while a significant number now rely on palliatives and charitable support. Tragically, this has recently led to several avoidable deaths. Nigeria in 2024 Hunger Index is ranked 110 out of 127 countries measured, reflecting a critical level of hunger and food insecurity.
We have earned the dubious distinction of being one of the countries with the largest number of people without access to electricity. In 2024, despite the abysmal and unacceptable power generation and distribution, the frequency of national grid collapse increased significantly. The frequency of national grid collapse increased, where we have almost 12 times in 12 months. As a result, we are now mockingly referred as the generator country. Wàláì orí òbí ti gbalẹ̀ gbogbo ohun tó sọ òótọ́ ni òótọ́ ni gbogbo ohun tó sọ ẹgbàgbé ó fi ń ta kinní kan ni ó fi ń tẹnu àbùkù bá kinní kan ni tá a bá mú ọwọ́ politics kò ń bẹ̀ gbogbo ohun tó sọ pátápátá 12 times ní national grid tó lana 12 times ṣùgbọ́n bí tó ti máa ń rí àwọn fígọ̀ rẹ̀ yóò yé mi Nàìjíríà is kìíní kan 127 láàrin àwọn gbogbo àwọn kọ́ńtì orílẹ̀-èdè Nàìjíríà ló gbégbá kìíní kan Nàìjíríà ló ṣe ọ̀rọ̀ rẹ̀ ò yé mi o sọ̀rọ̀ rẹ̀ mú yẹ̀sì wà lọ́dọ̀ yín torí ọmọ Nàìjíríà tó ti ń sọ̀rọ̀ òkè báyìí pé fi Bọ́lá lẹ̀ ọmọ wa ni ọmọ yín ni bẹ́ẹ̀ ṣe mọ́ wòran rè ó dáa ẹ bá ń kọ́nú kọ́mẹ́ntì ẹ̀sán gbogbo bẹ́ẹ̀ bá ṣe fíìlì ọ̀rọ̀ òbí sọ̀rọ̀ ẹ̀ make sense ṣó mú yẹ̀sì wá àbí no lọ́dọ̀ tiyín ẹ bá ń kọ́nu comment section. ṣùgbọ́n kẹ́ tó kọ́ nǹkan kẹjọ ẹjẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu rẹ̀ báyìí nítorí ẹni tó sọ gbogbo problem ẹ̀ náà ó tún sọ solution ó suggest solution wípé kò dìgbà tó ń bá lórí oyè kó ń tó sọ kìíní ó ń mọ tó ń sọ ẹ sì mọ̀ wípé béèyàn ò bá ti mọ ìpìnlẹ̀ ìṣòro kò ní mọ àṣeyọrí rẹ̀ kò ní mọ bí ó ṣe kógojá lórí ẹ̀ ẹ jẹ́ á gbà wọn suggestion tó fún ọmọ Nàìjíríà àtijọba wọn. Suggestions on the way forward. From all indication, Nigeria urgently needs selfless and exemplary leadership across the three arms and tiers of government. However, this much-needed exemplary leadership must begin from the top. Since the ultimate responsibility lies with the president, I will direct my attention to him. Mr. President, President-day Nigeria aligns closely with Dr. Martin Luther King powerful words. We are now confronted with fierce urgency of now. This is no time for apathy or complacency. This is time for vigorous and positive actions. Because we all love Nigeria and desire its prosperity, I would like to suggest some actions I will have personally approached differently. It is time to confront our national problems boldly, decisively, with a sense of urgency, and I suggest as follows. Commence a visible and verifiable reduction in cost of governance to be able to allocate much-needed resources to critical areas of development such as security, health, education, and poverty alleviation. Aggressively and visible attention should be given to combating corruption effectively. While addressing past corrupt practices, we must ensure proper investigations and recoveries are related to missing funds or their sources. The focus should be on eliminating current and future official malfeasance through increased transparency and accountability in public procurement and contract awards, as well as thorough monitoring of execution of projects to ensure that limited resources are efficiently utilized and applied productively. All future borrowings must be tied to regenerative investment and visible, productive assets that will benefit the nation. This will ensure both productivity and ability to service and amortize such loans, rather than continue the current practice of accumulating massive debt with no tangible returns, which places undue strain on future development revenues. Mr. President, out of approximately 580 days you have been in office, it is reported that you have spent about 30% or around 180 days on more than 30 publicly recorded trips overseas. My appeal is that you dedicate 20% of 2025, roughly 72 days, to visit each of the 36 states
for 2 days each. As a president, such visit will give you opportunity to better understand their economic and security situations across the country. Further, it is time you visit our national hospitals and health facilities. You may consider, for example, that your next medical examination be conducted in one of our national hospitals or regional federal medical centers, such as FMC in Sokoto, Birnin Kebbi, Calabar, Umuahia, Akure, among others. This will allow you to assess the state of healthcare facilities available to Nigerians. It will also help you to understand the condition of our hospitals and clinics, enabling you to make informed decisions on how to upgrade and make them efficient. Endeavor to travel by road to observe the conditions of most highways. You can take short trips, for example, from Calabar in Cross River State to Uyo in Akwa Ibom, a distance of less than 100 kilometers, or from Benin in Edo to Warri in Delta. I recall taking President Obasanjo on a trip from Awka to Onitsha on the federal highway when I was governor of Anambra State. That journey prompted him to immediately approve reconstruction of parts of the road by Anambra State with subsequent reimbursement by the federal government. Such actions are immensely valuable. Make both impromptu and planned visits to our tertiary institutions where our children and future leaders are being trained. This is essential to familiarize yourself with the available infrastructure, facilities, and amenities. Obi kékeré nke Obi tambo ko script kún fọ́fọ́ òótọ́ ọ̀rọ̀ ló sọ ọbẹ̀ oníkàárẹ̀ jókòó jẹ́ kan yé sákìjókìjó kiri mọ́ pé kan yé lókè òkun mọ́ kan reduce iye tán ná lórí ìṣèjọba. Àwọn rẹ̀ sì ti gbìyànjú ṣùgbọ́n àwọn tọ́jọ́ ń ṣèjọba náà àwọn aṣòfin amòfin gbogbo àwọn sẹ́nétọ̀ nkankan àwọn gangan ni wọ́n náwó yìí pàápàá jùlọ àwọn gómìnà. Obi gbìyànjú nú ọ̀rọ̀ rẹ̀ yìí ẹ gbọ́ sí ọ̀rọ̀ rẹ̀ dá torí ó sọ ìṣòro Nàìjíríà ó tún sọ solution ó ní káàrẹ̀ yé ya owó tí wọn ò ní rí rìtọ́ọ̀nù lórí ẹ̀ mọ́ táwọn ọmọ Nàìjíríà ò ní jèrè. Ó sì sọ ó ní kí ààrẹ gbìyànjú kán wọ mọ́tò káàkiri kán físìtì kán ṣe àbẹ̀wò sí gbogbo ìpínlẹ̀ ju kán mọ́ lọ lóèbó lọ pé pàápàá jùlọ àwọn ilé ìwòsàn pé kán gbìyànjú kán rè ṣe tẹ́sítì ń bẹ̀ pé kán yé fly out mọ́ kán sì lọ by road. Ó lóun rántí nígbà kan tó ń jẹ́ gómìnà ó ní òun gbé àkíyèsí Ọbásanjọ́ tó rán ní president ìgbà náà ó ní Ọbásanjọ́ ò dáhùn lọ títí ó ní ṣùgbọ́n òun hijack ẹ̀mọ́ bí kan lò ní ó dá àwọn ò jọ gbé mọ́tò débì kan ni o wọ́n sì jọ gbé mọ́tò pé nígbà tí Ọbásanjọ́ máa fi padà dé Aso Rock wọ́n lọ́wọ́ kan ló buwọ́ lu títì yẹn ó rí pé kò dáa n tó yẹ káwọn ìjọba mọ̀ sí rí èwo ni kankan jókòó sí Aso Rock kan mọ́ jáde tán bá tún mọ́ jáde báyìí títì tó dáa náà máa mú wọn gbà ní gbogbo àwọn convoy wọn máa gbà gbogbo èyí tí ò dáa wọn máa pẹ́ kọ́lọ́gọ́lọ́. Ọ̀rọ̀ ló bí sọ o kí lẹ rí sí ẹ bá ń kọ́nu kọ́mẹ́sì ẹ̀sán ká mọ̀ pẹ̀jù lórí ẹ̀. Ó rọ náà lẹ́ti gbọ́ lẹ́nu Peter Obi ní pápákọ̀ ẹjẹ́ wá sáré mú ìròyìn ti àwọn àsọtẹ́lẹ̀ lóríṣiríṣi abẹ́ẹ̀fẹ́ gbọ́ èdè àgbọ̀ níbẹ̀rẹ̀ ọdún tuntun oníkálukú ní wọ́n sọ tí ní báyìí àwọn àmọ́ mú wá ní kànjọ̀kan àkọ́kọ́ dọ́dọ̀ pásítọ̀ Enoch Adébóyè àlùfáà àgbà ìjọ Redeemed Christian Church of God RCCG sọ ní olú ìjọ náà tó wà ní ìpínlẹ̀ Ògùn lásìkò ìsìn òpin ọdún pé ọdún àpẹẹrẹ ní ọdún 2025 máa jẹ́ èyí tí ẹnikẹ́ni kò ní gbàgbé. Wọ́n ní ẹtì ní òun yóò tó sọ àwọn àsọtẹ́lẹ̀ nípa àwùjọ àgbáyé àti pé òun yóò ṣọ́ra ṣe nípa sísọ àsọtẹ́lẹ̀ nípa Nàìjíríà. Nínú àwọn àsọtẹ́lẹ̀ fún àgbáyé ní Nàìjíríà yóò ti mú tiẹ̀ ṣùgbọ́n wọ́n ní àwọn kan ti gbọ́ tán sọ wípé àwọn kan ò ní survive 2025 mú ní ìlú tẹ́bí àti ìṣẹ́ tó ti mú àwọn èèyàn ẹjẹ́ àdọ́dọ̀ bíṣọ̀bù jàre bíjọ bíṣọ̀bù Oyèdépò
olùdásílẹ̀ ilé ìjọsìn Living Faith Church tí ọ̀pọ̀ túmọ̀ sí Winners Chapel Bishop David Oyedepo náà sọ àsọtẹ́lẹ̀ fún àwọn ọmọ ìjọ wọn o. Wọ́n ní nílé ìjọsìn rẹ̀ tó wà ní Ọ̀tà nípínlẹ̀ Ògùn ni Oyedepo ti sọ pé ọdún ìbẹ̀rẹ̀ ọ̀tun àti ọdún tí àwọn èèyàn yóò mú nǹkan ọ̀tun ṣe láyé ní ọdún 2025 tẹ́lẹ̀ ńkọ́ ṣé wọ́n nídìí láti sọ yín fún yín. Ó ní kò sí wòlíì kankan tó ní agbára láti mú nǹkan kan tí Ọlọ́run sọ kó wá sí ìmúṣẹ o. Ìgbàgbọ́ oníkálukú ni yóò mú lára dá rí pé wọ́n ti ìsọ ara wọn bẹ̀ pé kò sí irú táwọn lè sọ fún yín pé ìgbàgbọ́ yín ní òmù yín lára dá. Ẹ jẹ́ adé Mountain of Fire níbi tí iná ti ń jó lórí òkè. Pastor Daniel Olúkọ̀yà wọ́n ní olùdásílẹ̀ àti alámòjútó àgbà fún ìjọ Mountain of Fire and Miracle ló sọ̀rọ̀ lásìkò ìṣọ́òru ìrékọjá sínú ọdún tuntun pé ọdún ìṣẹ́gun tí kò ṣeé gbé pamọ́ ní 2025 yóò jẹ́ o. Wọ́n ní ọdún ìdásí ìmúpadàbọ̀sípò ìtúsílẹ̀ tí kò ní òǹkà àti ìgbédìde àwọn adarí tí yóò mú àyípadà wá ní 2025. ẹ máa retí ọdún tí àìlè gbàdúrà léwu púpọ̀. wọ́n ní ẹ máa bọ̀ ṣọ́ọ̀ṣì kẹ́ wá gbàdúrà sí lọ́dún yìí. wọ́n lá nílò àdúrà láti gbógun ti àwọn ìṣẹ̀lẹ̀ bí omíyalé àti àwọn àjálù lóríṣiríṣi èyí tó ṣẹlẹ̀ láṣìá ṣe ìgbàdúrà tó ni. ìjà kó mẹ́jẹ at Jerry Eze what God cannot do does not exist. Wọ́n ní ọdún ìyanu ojoojúmọ́ everyday celebration àti èyí tí àwọn èèyàn yóò gba ìmísí ìgbéga láwùjọ àgbáyé ní ọdún tuntun yóò jẹ́ owó ẹwà ní ìrìjù bá ń lọ. Ó dẹ̀ jẹ́ ẹmọ́jà yọ Pastor WF Kúmúyìlẹ̀ àwọn náà ní ọdún àlùyọ ọdún tó kún fún ire ní ọdún 2025 jẹ́ ó dá kò ní jù báyìí lọ ẹ̀yin èèyàn mi ẹmú ti yín bẹ́ o wàá mú tirẹ̀ yá mú tirẹ̀ oníkálukú mú tiẹ̀ gbogbo àsọtẹ́lẹ̀ tí wọ́n ní fún yín nìyẹn o lọ́kùn òjọ̀kan tí kò bá sì sí pásítọ̀ tí yín bẹ̀ ẹ̀yin náà rí ìbéèrè lọ́wọ́ pásítọ̀ yín pé kí lọ́lọ́run sọ sì béèrè lọ́wọ́ ara rẹ̀ náà pé kí lọ́lọ́run báwọ̀ náà sọ. ó dáa ní báyìí àwa máa mú fọ́nrán tí ṣé òsàn ní wá fún yín níbi tó ti ń sọ̀rọ̀ sí àwọn akẹgbẹ́ rẹ̀ ilé Haúsá sẹ́nẹ́tọ̀ ní tẹ́lẹ̀ tó ti ní wípé bọ́n bá gbìyànjú àti yọ ààrẹ Tinubu kúrò ń pò wípé yóò léwu o kán gbàgbé pé Nàìjíríà mọ exist mo ní ṣé lóòótọ́ ló sọ bẹ́ẹ̀ jẹ́ àjọgbọ́ kájọgbọ́ pápápá àròjọ́ musolókun bàbá paradé àwa mọ̀ dágbére lórí ètò lónìí. It is not constitutional, it is not within our law, it's not within democratic realities that people should not aspire for power. But when you are talking of the unity, the stability, and the continuous existence of Nigeria, I think it's important for those who have ambition from northern part of Nigeria to step it down. The North has a moral right. It is more strongly footed in, with a legitimate pedestal to ask for a return of power in 2031 or 2032. That is the right thing to do. But at this time, all these forces were the same people that mobilized the same people and before 2014, and now they thought that they can bring back that kind of charm and then see how they can push him forward. But what they don't know was the fact that the people, the North, even though there are a lot of gullible ones that may go along with that, question will be asked, when you were in power, what did you do? ọ̀rọ̀ ńlá ńgbà tó wà ní ìṣèjọba kí ló ṣe ọmọ náà láàrán sínú wa ń jọ bí ẹni pé ọmọ wọn náà rán sí wọn o pé tí kankan nu wọn bá dìde yàtọ̀ sí ọdún 1932 mo ní lọ́hùn èmi ò tiẹ̀ mọ̀ calculation political yẹ àwọn ọmọ Nàìjíríà ṣùgbọ́n ó ní kàn fi ààrẹ Tinubu lẹ̀ kàn ṣẹlẹ̀ kejì mo ló dáa àárín wọn náà nìkan ti mọ sọ kó gbé sáàrin wọn ń bẹ̀ ń wo bóyá bá sì jẹ́ èèyàn kan ló ránṣẹ́ ajẹ́pọ̀ ti jíṣẹ́ fún wọn náà nù o áníkàmú wá fún yín ní kẹfì ti ara yín gbọ́ ibi tó ti sọ wípé tán bá fẹ́ kí Nàìjíríà kó sì mọ kọ̀ǹtínú o kí ó bind together àdúrà làwa sì ń gbà pé kàn náà ti dìde kí ọ̀rọ̀ rẹ̀ lè wá sí ìmúṣẹ kómìnira tiwa kó lè já gàràgà kò jù bá náà lọ àti kìlọ̀ wọn ní bàbá wí fún ẹni kó gbọ́ orí ọ̀kẹ́rẹ́ kókó láwo kan wálé kan jájọ pé tó bá ṣe gbòmìnira fún ìran Yorùbá nation wọn kò ti kún wọn ṣàfẹ́ ṣe èmi ló kàn bẹ́ẹ̀. ó dà nǹkan bá bọ̀ lọ́dọ̀ àwọn ilẹ̀ Haúsá torí mi ò rò pé àwọn Fúlàní Haúsá wọ́n rẹ́dí àti ìfọwọ́wẹ́wọ́ pẹ̀lú ààrẹ Tinubu kí lẹ́yìn lérò. ó dà àwọn èèyàn wa bí ó ṣe mọ náà nu o ṣókí báyìí ni a fi ṣe àníríì jù báyìí lọ nínú ìpàdé ọlọ́mọlú ìpàdé orílẹ̀-èdè lónìí oníyanṣẹ́ ọlọ́bẹ̀ṣẹ́ àtàfẹ́jẹ́ náà kọ́ ìbínú ẹjọ́ báyẹ̀ bá pín kó kálé kó kápẹ́ wọn bá kọ àmọ̀ràn yín sínú comment section
èmi náà ní ibà ròyìn yín ibà kéde ibà gbé wọn débẹ̀ sí mo gbé yín débẹ̀ bá gbé yín débẹ̀ yín náà ibà ń wá èèyàn kan bí méjì ẹ̀yin náà ibà ń wá èèyàn kan sí méjì sí mẹ́ta ẹ̀bá ń gbọ́n náà débẹ̀ káwọn ọmọ bó ṣe ń lọ káàkiri àgbáyé wo ẹ̀yin ti Amẹ́ríkà àbá ìkẹ́dùn o ànírírú ẹ̀ mọ́ o á pàdé lọ́la láṣẹ Olódùmarè níre là sọ̀rọ̀ àtàrẹ ire lójú owó rí ire kàbìtì lọ́dẹ̀dẹ̀ yín o ẹ̀ ní ríbi see you tomorrow and I love you I do bye for now.